dídá ọlọ́pàá ìpínlẹ̀ ti dá sílẹ̀. Ìbéèrè kan wá rèé pé ṣé àwọn èèyàn sì fẹ́ sọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà? Sáwọn ọmọ ìpínlẹ̀ kọ̀ọ̀kan a lè sọ pé nígbà bá fẹ́ dá ọlọ́pàá ìpínlẹ̀ ẹlẹ̀ lọ́yọ̀ state ká pé wọ́n lọ gba ọmọ láti Ọ̀ṣun àbí wọ́n lọ gba ọmọ láti Ògùn àbí wọ́n lọ gba ọmọ láti Oǹdó àbí wọ́n lọ gba ọmọ ńbòmí pé nínú state náà wọ́n ti gba àwọn òṣìṣẹ́ wípé ṣé àwọn èèyàn ṣiṣẹ́ láti àwọn èèyàn ṣetán láti darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá gba iṣẹ́ yẹn sáwọn èèyàn ṣetán pé àwọn tó fẹ́ ṣe ti ṣetán kálukú ti fèròǹgbà ọ̀rẹ́ kan ìpínlẹ̀ ìjọba àpapọ̀ àwọn House of Senate House of Representatives kálukú ti fohùn léde ifo àwọn aráàlú náà ti ń retí rẹ̀ pé òun ni ọ̀nà àbáyọ sí àìsí ètò ààbò lórílẹ̀ Nàìjíríà pé wọ́n wá ní sáwọn èèyàn ṣetán láti gba iṣẹ́ ọlọ́pàá. Ìbéèrè nínú ọ̀rọ̀ tí Fáṣọlá sọnù láàárọ̀ yìí. Well, mo fẹ́ agree pẹ̀lú wọn lóòótọ́ pé nípa terms of engagement state mi wà jẹ́ pé ní owó tó wà lọ́wọ́ wọn ò tó nǹkan allocation wọn àti ń tán pa ipe wọn lè mọ́ ti ní oore ọ̀fẹ́ láti bẹ̀rẹ̀ rẹ̀ pé bọ́ kí individual state kan wo pọ́ọ̀sì wọn kó dípò wọn bẹ̀rẹ̀ dẹ́kan mọ iye nọ́mbà àwọn ọlọ́pàá tí wọ́n máa gbà ní each state torí pé a lè fi income tó ń wọlé lẹ́kọ̀ọ́ Rivers Kano even Ọ̀yọ́ state ká fi wé àwọn other state wọ́n yàtọ̀ síra wọn bọ́jú gbogbo ẹ̀ lọ kò sí nǹkan tó dàbí pé ká ní ọlọ́pàá ní tó jẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ níní ọlọ́pàá ìpínlẹ̀ ó máa dènà àwọn a lot of things tó yẹ pé à ń là kọjá báyìí ṣùgbọ́n béèrè pé kí ni willingness àwọn èèyàn ṣe ń ṣe tán wẹ́ẹ̀ ẹ jẹ́ kí n gbà pé àwọn kan wà tó pé ní kọ́lé wọn gan ní pé kán sọ ọlọ́pàá tán láìkì ẹ̀ àwọn kan wà tán láìkì àwọn kan dẹ̀wà tó yẹ pé àìríṣẹ́ ṣe let me go to pé at least màá ṣá wà engaged unemployment màá ṣá wà engaged kò ní sí pé bí ó mọ̀ pa mi wọ́n sàmọ̀ sanwó fún mi irú ẹ̀ wà pọ̀ mo mọ̀ pé a ti ripe enough láti ní then nínú ọ̀rọ̀ tí Fáṣọlá sọ ó ti show wípé state ni ó máa responsible fowó wọn for training and every other thing abẹ́ state tó ti gbà wọ́n náà ni ó máa responsible ṣe mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn rò pé bóyá federal government àti state ní ó jọ máa san but now àti mọ̀ ẹ́ sí pé tọ́yọ̀ state bá recruit àwọn police wọn Ọ̀yọ́ state náà ni àwọn people yìí ó ti máa ṣiṣẹ́ àwọn yẹn náà ni wọ́n máa fún wọn lówó. bíi civil servant Ọ̀yọ́ state ni. náà ni wọ́n they are civil servant. mọ́mọ́. so ó dà pé state kọ̀ọ̀kan ní wàá wò kí ni capacity wa gbé tán bá wo allocation tó ń wọlé tán dẹ̀ wo IGR àwọn tí wọ́n pa lábẹ́lé means tó wọ́n fi wọlé pé agbára wa ò ní lè gbé ju looking at the workforce tá a ti ní agbára wa ò ní lè gbé ju 20,000 lọ kò ní lè gbé ju 10,000 lọ depends on nǹkan tí wọ́n wá fowóṣù then lórí training and retraining yes wọ́n need it torí sometimes à ń sọ fáwọn tó wà ń bẹ gánṣẹ́ tó jẹ́ federal police pé wọ́n need the capacity building you need to go out kan lọ learn more so àwọn ni wọ́n make a provision for that state kọ̀ọ̀kan láti pé wọ́n fún wọn ní adequate training ẹ mọ́dẹ̀gbà pé the kind of weapon tó máa lò kò yàtọ̀ sí ti federal so gbogbo orú àwọn báyìí wọ́n láti train wọn along the line but it's a good thing that wọ́n ti embrace ẹ̀ ipe state lè dá sílẹ̀. ṣé kò wá ní jẹ́ ẹrù lórí state. ó depend lórí owó tán bá ń pa àti owó tó ń wọlé fún wọn for example tán bá wo iye owó tó ń wọlé àti owó tó ń pa tán dẹ̀ wo the amount of workforce táwọn nísìn tó bá ṣe pé ó mú kó wọ́n jìn sínú gan ó mọ̀ pé limited number of people ni wọ́n gbà títí tí kìíní ò fi lọ sókè tí wọ́n fi wá owó wa a tó lè gbà sí kíkàn sí pé nítorí pé a nídìí ọlọ́pàá ìpínlẹ̀ kẹwàá lè gba iye nọ́mbà tẹmọ̀ pẹ́ nílé kẹta fọ no let it be within the number tí wọ́n lè kẹta fọ ṣe pé wọ́n design uniform tán máa wọ̀ wọ́n design gbogbo nǹkan tán fẹ́ so gbogbo yẹn ní kákọ́ jókòó kán ṣe ìṣirò lé lórí kán wo what is the way out. tí ẹ jẹ́ kí mo fẹ́ ká wo ọ̀rọ̀ yẹn dáadáa mo ń wò pé ok ká pé resources state kan ká pé kò gbé ju bíi ẹja sọ pé bíi 50 tí state yẹn dẹ̀ tóbi at least tó yẹ pé state yẹ kí tápé wọ́n bá fẹ́ gbà gan tó yẹ pé wọ́n gba bíi 500 tí wọ́n á ti torí resources wọn tí wọ́n wá gba bíi 50 ṣé yóò dẹ̀ lè ṣiṣẹ́ tá a fẹ́ kó ṣe. wọ́n ṣe ṣùgbọ́n wọ́n ti stretch àwọn people yẹn jù wọ́n á stress wọn gan-an
lórí ṣe ìgbà máa sọ pé ọlọ́pàá ò tó náà lórílẹ̀‐èdè Nàìjíríà lórí discharge of their duties iṣẹ́ yìí ó ti pọ̀ jù fún wọn workload effort yìí ó ti pọ̀ ṣùgbọ́n kì í ṣe pé àwọn náà fẹ́ gba 50 ṣẹ̀pá ti sọ pé available resources tó lè take care at that time nìyẹn kò sí àǹfààní kẹgbàyàn kébi mọ̀ pa kọ́mọ̀ rówó san so tó pé 50 ló lè gbà little by little tówó yẹn bá tó máa rọ opportunity sí wọ́n mọ̀ increase the number àwọn èèyàn tán lè wọ́n tó dájú ni pé start from ibi tí wọ́n ti lè bẹ̀rẹ̀ tán mọ̀ pé ó máa wà convenient fáwọn. kí wọ́n bẹ̀rẹ̀ níbi tí wọ́n ti lè bẹ̀rẹ̀. tó jẹ́ pé kò ní la àbùkù tàbí wàhálà lọ. ṣé kò sí ọ̀nà kankan tí ìjọba àpapọ̀ táwọn náà fi lè kún wọn lọ́wọ́ tí bọ́dì yẹn kò fi ní wọn. mo rò ó sì pé ó yẹ ká lè rí bí ọ̀nà tó yẹ pé wọ́n fi ràn wọ́n lọ́wọ́ bọ̀ mo wò ó pé bóyá nípa kan jack allocation ṣe pé ìgbà tí bàbá yìí débẹ̀ sí multiply by 5 la allocation tán fún state sí bóyá tírú yẹn náà bá kún sí because àmọ́ pé ọ̀rọ̀ ètò ààbò ni ó ṣe kó ṣe pé wọ́n lè jack up allocation wọn sókè díẹ̀ with certain percentage mo rò bẹ́ẹ̀ ó depend lórí kí ni National Assembly ọ̀dẹ́ number 2 mo wò ó pé so far tó ṣe pé ètò ààbò là ń sọ pé bóyá wọn kàn sọ pé ok o tó bá ṣe pé 10% lẹ nídìí fún police ìyẹn state police bóyá federal government ó mọ̀ gbé bí 3% àwọn mọ̀ gbé bí 7%. ó yẹ kí irú understanding yẹn wà at least for a start. owó security vote tí wọ́n ń fún wọn ní state. ó ṣeé ṣe kó ṣe pé ni wọ́n máa lò báyìí but ṣe pé aṣọ security vote lè mọ̀ gbé number of the people tó ṣe pé wọ́n máa gbà but wọ́n bá wo volume security vote tó ń wọlé ìyẹn ni ó jẹ́ kán lè regulate the number of people tó ń máa gbà of course security vote náà wọ́n mọ̀ là part of àtàwọn owó mi tó bá wọlé dandan nìyẹn. speculation lọ̀rọ̀ tí mo fẹ́ sọ pé àwọn èèyàn máa ń sọ pé state kọ̀ọ̀kan ló ń gba owó security owó tó ààbò pé àdẹ̀mọ́ tí wọ́n fi ṣe àwọn èèyàn máa ń sọ pé àmọ́ tí wọ́n fi ṣe especially tí wọ́n bá rí tí wàhálà bá pọ̀ bí àwọn ń sá láàrin ara wọn ni pé àmọ́ tí wọ́n fi ṣe so irú security vote yẹn tó bá jẹ́ major one láti fi mọ kéta fún. àwọn ọlọ́pàá ìpínlẹ̀ kò tí ì bá dìjú torí pé ẹrù security náà tẹ́lẹ̀ orí security vote náà wọn in fact yóò ṣe ríṣẹ́ ṣe gan lélẹ̀ pẹ̀lú àwọn tó ń bọ̀ yìí pé ok àti lọ́lọ́pàá ìpínlẹ̀ and what are the things that ẹ mọ́ gbàgbé o even the so-called federal police nsìn àwọn kan wà tẹ́pẹ́ náà mọ́ assist wọn for example irú local government lọ́sùn wọ́n ra mọ́tò fáwọn ọlọ́pàá nsìn a lè rí corporations multinationals tí ó help wọn o for example ká pé wọ́n rí bí oil company a ní bí oil company lọ́yọ̀ state nsìn mo fi ṣe example nsìn adẹ̀mọ̀pá ti ní ọlọ́pàá ìpínlẹ̀ irú àwọn multinationals tó wà lọ́yọ̀ wọ́n lè jáde kan ẹja wò bóyá in terms of logistics ẹja ra mọ́tò fún wọn irú ọmọ wa o individuals tán ní private business tó dẹ̀ mọ̀ pé àwọn atiláwí ti ń yà wọ́n lẹ́nu àwọn náà fẹ́ mú at least little things wá láti fi assist wọn apart from the security vote tó ń wá meanwhile ó ṣeé ṣe kí federal government jack up security vote torí pé wọ́n ti ní stabilized ọlọ́pàá tó lè take care insecurity. wọ́n ti ní stabilized ọlọ́pàá tó lè take care. ok a ti wà níbi ètò ààbò torí pé ètò ààbò náà ni ó ṣàkóbá fún ọ̀rọ̀ tó jáde nínú ìwé ìròyìn punch láàárọ̀ yìí bóyá òun ni bóyá òun sì kọ́ wọ́n kì sáà kọ́ wípé lẹ́kùn gúúsù lórílẹ̀‐èdè wa nàìjíríà bóyá south ni bóyá south west ni pé àwọn tí wọ́n jẹ́ fúlàní wọ́n ti ń kà àṣà wọn kó lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀‐èdè nàìjíríà àtẹ̀kùn gúúsù anything that has to do with southern àwọn fúlàní wọ́n ti ń kú látàrí pé wọ́n ní àwọn èèyàn pé wọ́n ń dẹyẹ sáwọn látàrí bí wọ́n ṣe ń fi ẹ̀sùn kan pé àwọn agbésùmọ̀mí pé fúlàní ni agbésùmọ̀mí fúlàní ni igbá fúlàní làwọn àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dẹyẹ sáwọn so àwọn táwọn ti jọ ń ṣe àjọṣepọ̀ tẹ́lẹ̀ kò sí àjọṣepọ̀ yẹn mọ́ so ibi tèmi wá fẹ́ lọ rèé ṣé kò ní í ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé. now but I saw the video wọ́n náà kò send ẹ̀sán kù láti gan láàárọ̀ nísìn níbi tí wọ́n ti ń pààkì ẹrù wọn tí gbogbo wọn ti ń lọ tẹran wọn nǹkan bẹ́ẹ̀. mo já wo ọyẹ ẹ mọ bọ́rọ̀ yìí mọ. ok mo send kìíní ẹ̀sìn wọn mo wá pé bí wọ́n ṣe ń lọ yẹn kí ló fà á ní tó fà á ni pé torí wàhálà tó ń lọ lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè nàìjíríà
kò síbi tẹ́ ẹ lé dé wọn náà àwọn Fúlàní tún ní o kìnnìkan oríṣiríṣi bẹ́ẹ̀ àdẹ̀pọ̀ wọ́n spread across West Africa wọ́n lé wọn láwọn ibì kan ní West Africa tá a gbọ́ pé many of them wọ́n sá wá sí Nàìjíríà so in that case now lílọ wọn yìí ìgbà tó di pé káwọn èèyàn mọ̀ wò pé tí ó ṣe pé àwọn èèyàn trust wọn trust pé Fúlàní bó tiẹ̀ ṣe pé tó ń dun àwọn ní pé àwọn táyà ti jọ ń gbé tẹ́lẹ̀ tá a ti jọ mọ́ra wa ara wàrà lọ́wọ́ ẹni ara kí lọ́wọ́ ẹni tó ti di bí ẹ̀gbọ́n tàbúrò tó wá ṣe pé all of a sudden wá wà hostile sí wọn ìyẹn ló mú kí majority wọn bọ́ kì í sàwọn náà ẹrú kan ló máa mú ní búgba ẹrú torí nǹkan tó ṣẹlẹ̀ ló mú kí àwọn yẹn náà decide pé okay let us leave torí pé bí wọ́n ṣe ń ṣe wọ́n báwọn yẹn ṣe padà jẹ́ sí wọn ìwà táwọn yẹn ń wù sí wọn ọ̀rọ̀ tán ń sọ inú wọn ò dùn sí then they are moving like tẹ́ wá sọ kò sí kó má affect ètò ọrọ̀ ajé wa díẹ̀ reason ni pé ó níbi táwọn náà ń fìlì fàkíhùn kan wà táwọn náà ń fìlì àwa náà dẹ̀ àwa ń jọ ń help ara wa for example wọ́n ṣe wàrà wa ọ̀rà àìmọye nǹkan làwọn náà rà lọ́dọ̀ wa for again ni pé ẹ wo àwọn ọmọ. fún àǹfààní àwọn tí wọ́n fẹ́ máa wò wá bí a ti ń ṣètò lọ́wọ́ yìí sọ pé bàbá ti ń gbọ́ òun náà ni a máa wò wá ẹ ti máa wá wá káàkiri ojú òpó tí ẹ wá wá lọ òun náà ni Àgídìgbò 887 FM online Àgídìgbò 887 FM online Àgídìgbò 887 FM online ibẹ̀ lẹ́ẹ̀tì rí wa wò kétékété òun náà ni à ń wò lójú òpó Facebook yìí ó ní ọ́díò ẹ̀jẹ̀ àgbọ̀ ẹ̀yìn ẹ̀ wò àwọn màálù lọ́lọ́ rẹ́kẹrẹ́kẹ́ wọn àwọn àgùntàn lọ́lọ́ rẹ́kẹrẹ́kẹ́ wọn ẹ̀jẹ̀ àgbọ̀. láti bo olè ni wọ́n ti wọlé bọ̀. láti wọ́n ti gba dúkúrú wọn láti yẹ wọ́n ti gbìyàwó wọn ti gbéra wọ́n fẹ́ láti kébì ni wọ́n ti wọ Niger. Ògbómọ̀ṣọ́ wọ́n sì ń bọ̀. Wọ́n ti ń bọ̀ sí wọ́n ti fẹ́ wọ gbótó wà láti ibi ìgbó yẹn ń bẹ láti dúkú. ẹ̀yin ẹ wò adúrú ẹran. ṣé mo kò sí bó ṣe wù kó jẹ́ tí mo sọ ní mo fi ojú ètò ọrọ̀ ajé wo nù. ṣe pé lọ́dọ̀ wọn bí I believe pé tá a bá fẹ́ ṣe ìnáwó tá a bá ti pa màálù ní ìsìn they are no longer here ibi tí wọ́n bá lọ sí tí wọ́n bá fẹ́ lọ ra anything lọ́dọ̀ wọn sìn ẹ mọ bó ṣe máa rí they are going to sell it for us at a very high normal fee then that's one then two high price la máa rà then number two ni pé lílọ wọn yìí bá a ṣe sọ ó máa affect commercial activities wa náà níbí ó lè mọ jẹ́ bá a ṣe rò tó but at least to some extent ó ní impact kan táwọn náà ń feel ó ní vacuum kan tó ń feel nínú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé wa ń bì but kì í ṣe pọ́nkẹ́dẹ́rọ hostile sí wọn torí n tó ṣẹlẹ̀ ló mú káwọn yẹn náà decide pé káwọn yíjú agan sí wọn pé bọ́n ṣe ń live so that at the end of the day àwọn agbó lè fi ẹ̀mí léra wọn bì á lè jọ gbé but wherever bí tí wọ́n wù kan lọ náà tí wọ́n bá foment trouble ń bẹ̀ náà wọ́n sì máa padà lé wọn kúrò. but wọ́n sọ nínú ìròyìn láàárọ̀ yìí pé gbogbo àwọn lẹ́mọ̀ pé àwọn ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ nínú ọ̀rọ̀ yìí pé ẹrú kan ni máa mú ní ibùgbé ẹrú pé kò kí ń ṣe àwọn. kì í ṣe àwọn eléyìí ṣe pé àwọn eléyìí ti ń gbé síbi ti pẹ́ tó pé kò síjà ṣùgbọ́n àwọn tó ń bọ̀ náà di Fúlàní máa fún ilé example. I think there are 3 types of Fulani. We have the Fulani Bororo oríṣiríṣi ọkọ̀ wọn ní social study ńgbà kan ṣe àpò dàbí Yorùbá náà ní Àníjẹ̀ṣà Àlékìtì àní different kìíní àwọn kan wà láàrin wọn tó ṣe pé they are militant. ìran mẹ́ta ló le jù ìkankun tó jẹ́ mẹ́rin tó jẹ́ ìran mẹ́ta tán le bẹ́ẹ̀ yẹn. You talk of the Tuaregs ní North Africa, you talk of the Berbers North Africa and the Mosi people àwọn tó violent jù láàrin wọn tán le jù ní Mosi. Mo ń tún wo wọn lórí TikTok njó ni wọ́n máa ń daṣọ bora báyìí wọ́n Fúlàní ò lẹ́mìí wọ́n lè débi pé even in those days ní history nǹkan tá a kọ́ when they wage war wọ́n máa ń jà tán kí nǹkan àwọn tó le jù ń sìn tó tún ra súnmọ́ ní Afghanistan so àwọn kan believe pé kí àkekèé ta àwọn ó yá ju kí Afghanistan kó gun jà wọn lọ ṣe get ẹ̀ sìn so layers ni àwọn eléyìí tán pè ní Fúlàní yìí àwọn eléyìí rí i pé commercial activities kàtẹ́ran rẹran nǹkan àwọn kan àtàwọn ń pè ní délẹ́rùn nù wọn ẹ pé ní Fúlàní Bororo nǹkan bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn militant tó wà lọ́dọ̀ wọn yẹn àwọn ló kó bá àwọn eléyìí tó wà ń bẹ̀ yìí and ọ̀nà tá a fi lè ṣẹ́gun wọn náà ni pé kàn lọ tá a bá ní pé kàn dúró yí pé kò dá bọ́n ṣe lọ àtijọ́ ń gbé pọ̀ tí àwọn tí a fẹ́ ó ṣe wọ àárín wọn
nobody will know. tọ́ba dẹ̀ wà níwọ̀n àwọn ilé gan wọn tẹ̀ wọ́n mọ́lẹ̀ ní fún wọn láti lè ṣiṣẹ́ tán ṣe ẹ̀ mọ́ gbà pé rustlers wà láàrin wọn àwọn tó máa ń jí màálù wà láàrin wọn even láàrin àwọn militant yẹn náà tó àwọn ilé gan wọn appreciate but unfortunately wọ́n ti kó bá wọn so ká pé wọ́n wá àwọn tí wọ́n wá síbí wọ́n wá wọn ra wọn quiet wọ́n ṣe quiet tí ò sí wàhálà tí ò sí kí ló dé àjọ èèyàn máa ń ṣeré lọ́gàá wọn náà tí yóò lọ wò wọn rárá wàrà ṣe nǹkan kan. kò sẹ́ni tó lé wọn. but nínú hostility wọ́n ní wọ́n ti wà hostile sáwọn so gbà tán rí pé àwọn aráàlú ti wà hostile sáwọn tán dẹ̀ ń fọn rere wọn pé bí eléyìí fúlàní o ṣe mọ̀ kí ṣégbọ́n ẹ̀ ló lè gbárù ìdọ̀tí yẹn ló mú kọ́pọ̀lọpọ̀ wọn kúrò but where are they heading to another West African country bó ṣe rí nu. kọ́mífẹ́ wà lọ́la ìjẹ́ àmúra torí pé ẹ sọ lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ yín wípé màálù tá a bá fẹ́ sìnàwó lọ́dọ̀ wa ń bì bàbá tí ìlú màálù ẹnìkan náà tó wá kọ ní ojú òpó Facebook tí wọ́n ní ṣé dandan ẹ kú ètò àní dààmú ṣé dandan ni kí a pa màálù fún ìnáwó ni ṣé bí ẹran ewúrẹ́ gan dáa ju màálù lọ màálù is like look like human being ìbéèrè mi ni wípé ìjà amúralẹ̀. no ṣe rí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú fún ṣẹlẹ̀ báyìí. fún ọ̀rọ̀ màálù tá a sọ yìí nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn kinní kan wà ní culture wa adébani ẹ jẹ́ sọ pé I embrace culture yẹn nígbà tá a yé dà pé òun ran lajú dé ìgbà tí modernization dé in those days in the years in antiquity àwọn dẹ́mọ̀ wọ gbó lọ wọn lọ pẹran wọn dẹ̀ ṣe náà wọn nǹkan tó bá fẹ́ ṣe bọ̀ ìgbà tí ó di ayé modernization náà ra màálù dẹ́ bàjẹ́ nǹkan kan bì tí èèyàn bá ń ṣènáwó tí ò bá ìpa màálù wọn ò rí bí ẹni pé ó ṣènáwó so wọ́n ti sófin kí ní affect àwọn èèyàn tó pé ní ẹlòmíín ṣe ju nǹkan tó lè ṣe lọ but with this event now we go back to history kálukú bẹ̀rẹ̀ sí mo lákẹ́ tó sọ̀rọ̀ yẹn góòtì gan kan tó bá pe wúrẹ́ ṣe ó ti pọ̀ jù it's not under compulsion ipe kéèyàn pa màálù even àwọn kan wà tó ṣe pé wọ́n believe pé ọ̀rọ̀ màálù o àwọn nǹkan kan wà nù culture àti pé ní àṣàwọ̀ ní tó wà fẹ́ let me cite example one man very old a man wọ́n kú nílùú wa ńgbà kan so ọmọ wọn ó wá fẹ́ lọ́ọ̀yà kan látèkìtì meanwhile wọ́n ní culture yorùbá ni pé àwọn èèyàn mọ̀ wá sílé olókùn àwọn kan mọ̀ sùn tí àwọn opó nǹkan bẹ́ẹ̀ yẹn wọn opó nílé dáná wọn mọ̀ dáná oúnjẹ fún wọn the woman stood up njọ́kùn bẹ́ẹ̀ gbé àwọn tó jókòó wọn níṣẹ́ ni wọ́n náà then tell them to go to their works you know what are they doing here number one ẹ̀ ń kọ́ sí you are a nuisance wọ́n feed yín bí ni go and do something ẹ pè yẹn ló pẹ̀ lẹ́ǹda sọ ní opó lè dáná ni àbí wọ́n abẹ́ leave bó ṣe lé ogun wọn mo ṣe rántí story yẹn you understand báwo bá ṣe pé àwọn yẹn pé woman yẹn tán sọ pé irọ́ ọmọ bàbá kò rí bẹ́ẹ̀ bọ́n ṣe ń ṣe nu ẹgbàgbé kì í ṣe culture ẹ̀yin lẹ́kàn máa di àyẹn wọlé èyàn kú ẹ̀ tún you understand so gbogbo àwọn tó jẹ́ bíi sáré wá culture yẹn gan yóò sáré padà you understand with our understanding so kì í ṣe dandan kéèyàn wó màálù mọ́lẹ̀ then wọ́n stop pé yẹn ṣe lọ ra màálù ẹ mọ́ gbà pé àwọn èèyàn wà kankan tí ń ṣe màálù ń ṣe máa fún ilé example níbi tí ẹ̀ bá lọ sí wọ́n pe bẹ̀ lọ́nà kúkú má dá or something ọlápá ẹnìkan kan sọ mi ó ní kí n lọ wo àwọn ilé kan bẹ́ẹ̀ kí wọ́n kún wọn màálù síbẹ̀ àwọn ẹ̀dá ìrìyàn bẹ́ẹ̀ ta ló ní àwọn ọmọ pé ó yẹ kàn security operatives kan wá sọ́nà bẹ́ẹ̀ pé what is happening about 3 or 4 houses ní màálù kún bẹ̀ báyìí kí ni nǹkan tán fi ń ṣe ó yẹ kíjọba wá káwọn agbófinró wá kán wá interview àwọn tó wà lọ́nà eré àyẹ̀ pé kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ pẹ̀lú màálù yìí so by and large nǹkan kan máa change ni kì í ṣe pa prepare fún no tá a bá ti jọ agree pé kì í ṣe under compulsion kéèyàn ó máa ṣe màálù kò sí nǹkan tó bá dì mí. bẹ́ẹ̀ kì í ṣe kéèyàn fi dandan kéèyàn fi màálù ṣènáwó tá a bá ti jọ gbà bẹ́ẹ̀. that is it òun ṣe nǹkan tó le. kì í ṣe nǹkan tó le. yes. so ẹni intanet sọ ni pé at least ìmúra yẹn ó wà nílẹ̀. ó ti wà nílẹ̀. ó lè mọ́ tó. that is it kò sí nǹkan bọ́ọ̀ lu ẹja bẹ́ẹ̀ lu adìẹ èwo lèèyàn ṣe téèyàn ṣe iṣẹ́ rẹ̀ àgbàgbọ́nù pé ká ṣèdánwò kéèyàn wá jẹ gbèsè. ló bá tẹ̀ ní kágbàdo tó dáyé kínní kàlà jẹ́ ń jẹ. tí kò ń ṣe dandan màálù bá o. ṣùgbọ́n yóò affect. definitely ètò ọrọ̀ ajé especially fáwọn èèyàn tó ṣe pé iṣẹ́ tán ń ṣe nìyẹn àwọn alápàtà ẹ pé rúbẹ̀ mò ń sọ pé yóò affect wọn àwọn alápàtà wọn lọ ra màálù wọn pa nǹkan oríṣiríṣi tó ti di iṣẹ́ ọwọ́ àwọn kan bọ́tẹ́ ìbá dédé rí wọn mọ́sìn tàbí tí màálù scarce nsìn number one. ṣé màálù ò ní wọ́n sí. yóò wọ́n kódà ẹran tí ẹ fẹ́ ra nọ́mọ̀ yẹn ó máa wọ́n because consumption rate yẹn
ó sì wà ń bẹ̀ but kò sí availability skin tá fẹ́ tà fún yàn so máa rí bẹ́ẹ̀. ló máa jọ wọn bí màálù tó yẹ kí wọ́n rà nítòsí tí wọ́n lọ rà lọ́nà tó jìn so owó tí wọ́n fi gbé wọlé yóò wọ̀n tí wọ́n náà bá dé tí wọ́n bá fẹ́ tà so owó táwọn náà tà yóò jẹ wọ́n ẹ̀sìn ní kèsè dandan fún màálù ṣùgbọ́n àwọn tó bá jẹ́ dandan fún ni ọlọ́mọ rà. àwọn tí mo lè sọ pé ó máa affect jù làwọn tó bá fi ń ṣiṣẹ́ ṣe ṣe pé iṣẹ́ ọwọ́ àwọn kan nìyẹn pé apá màálù kára màálù kápá káta lọ́jà irú wọn náà kì í ṣe kí wọn ní continue but distance ti jẹ́ kí kíní ẹ̀ kó á jẹ́ kó wọ́n iye tán máa ta. a sì wà lórí ọ̀rọ̀ ètò ààbò ní Katsina olórí ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí tí ó gbẹ̀mí mi sákàtà àwọn ajínigbé tó wá jẹ́ pé àwọn ajínigbé yẹn release òkú rẹ̀ ìyàwó rẹ̀ tí wọ́n jọ jí wọn gbé wọ́n náà yọ̀ǹda ìyàwó rẹ̀ kí ló ṣẹlẹ̀. good ìyẹn nínú nígbà tí Katsina gọọmenti gan wà sọ̀rọ̀ jáde wọ́n bá ní pé ó kú natural death ní kí n ṣe pé wọ́n pa can you imagine. gbogbo àwọn tí ń ṣe tí ò rí tọ́jú kọ́. wọ́n ní ó kú natural death you don't call that one natural again because bóyá ẹni ẹlẹ́ni yẹ kó mọ visit hospital ẹ̀dẹ̀ tí kò sí ìhámọ́ kó lè lọ bóyá àwọn oògùn kan wà tó yẹ kó máa lò kó lè rí lò mọ́ bóyá àwọn therapy kan wà tó yẹ kó máa undergo kó lè ṣe mọ́ so ẹ̀yin lẹ pa ní kí ṣe pé kú natural death but unfortunately Katsina government release press láàárọ̀ and they said lálẹ́ àná and they said that no ẹnìyẹn o kì í ṣe pé àwọn people yẹn ló pa o natural death ló kú ìyẹn bẹ́ẹ̀. which one is natural death. wọ́n mú ìyàwó ẹ̀ sọ́dọ̀ wọ́n fi ìyàwó sílẹ̀ so are they expecting the wife to die too káwọn release òkú ìyàwó ní tí mo rí ni pé the government of Zamfara wọ́n nídìí láti Katsina sorry wọ́n nídìí àti gbé àwọn gbèsè kan lórí bí wọ́n ṣe tètè release ìyàwó yẹn the woman is in sorrow now pẹ̀lú tó ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀ the children are in sorrow too. lójú rẹ̀ lọ́kọ rẹ̀ fi kú. lọ́kọ ẹ̀ ṣe kú so. wọ́n á release ọkọ pé wọ́n lọ sí wọ́n á release ìyàwó. so I think ètò ẹ̀kan ṣe ń sìn ni pé wọ́n nílò láti brace up láti wá ọ̀nà láti gba ìyàwó kó nínú captivity at least kó wá mọ́ọ̀n ọkọ ẹ̀ ibi tẹ́tí nípa pípọ̀ yẹn ò lánàá ọkọ èèyàn kú ẹ tó yẹ kó mọ́ mọ́ọ̀n ẹ tó fò náà sínú èdè ẹ kàn release òkú fún gọ́ọ̀mẹ̀ntì and that's all so ẹ ó dà pé bẹ́ẹ̀ ni Gumi ti wúlò náà kó lọ bá wọn ṣe tí wọ́n fi rí gbà. ṣe ẹ̀rí ẹ̀rí pé ó lágbára ni. oh it's so bad o. ṣe àwọn ìjọba ò rí pé ìjọba míì ni irú àwọn ìgbésẹ̀ báwọn tí wọ́n ń gbé yẹn láti rí pé èèyàn kú sákàtà wọn wọ́n jíyàn gbé ó wá tọ́ta wọn. mi rò tẹ́ bá fura dáadáa ẹ mọ̀ yìí pé ìjọba méjìlá ní Nàìjíríà sí ọ̀tọ̀ níjọba àwọn militant ọ̀tọ̀ níjọba tá a dìbò yàn. Okay, if they are not government why is it that wọ́n hold èèyàn into captivity wọ́n ti fi wọ́n sí ransom sin kò sí nǹkan tán lè ṣe wọ́n lè jáde wọ́n lè say anything ibi tán wà yẹn náà ni àwọn náà ń lo ìjọba àwọn nínú gbóǹbẹ̀ adẹ̀ níjọba tá a dìbò yàn a níjọba tó ní gbogbo Arsenal lọ́wọ́ láti lè fi face wọn but unfortunately they are not face them Ògbómọ̀ṣọ́ wọn bẹ́ẹ̀ sí wọn ti release wọn. so ìjọba ọdẹ káwọ́ bọ̀tán wọn lè káwọ́ bọ̀tán náà. ẹnu wọn náà ti mọ gbìyànjú but mo can expect pé the state government. ọ̀nà wo ni ẹ gbà release ọkọ̀ tó kú sákàtà wọn. that is it that question kan tó yẹ kéèyàn. tí wọ́n lè tọ̀ ọ̀nà yẹn láti dóòlà ìyàwó. question kan àwọn question tá a bìrà wa pọ̀ ọ̀nà wo náà fi ń gba ransom tí wọ́n bá ní owó ọ̀nà wo lẹ fi ń gbowó ìgbà tán sọ pé wọ́n máa ń sọ̀pọ̀ àwọn ológun fún kinní kan ọ̀nà wo náà ń gbà ṣe àwọn wo ni wọ́n ń tẹ́wọ́ gbowó yẹn ok wọ́n release òkú rábè nsìn àwọn tí wọ́n release òkú rábè fún nsìn àwọn wo ló wá gbé òkú yẹn níbo náà gbé sí ìkíní kan yé mi lórí ìgbésùnmọ̀mí yìí ó dà pé àwọn kan lọ́wọ́ ń bẹ̀ tán ju ìjàmbá lọ tàbí tán wà ní ìjọba. mo ti kàròyìn kan ní ẹ̀ẹ̀mejì ní Àgídìgbò ní ọ̀sẹ̀ tó kọjá tó jẹ́ pé àwọn kan tí wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri tí wọ́n pariwo pé ìjínigbé wáyé wọ́n dà pé kọ́kọ́ ṣẹlẹ̀ ní Ìdó ìkejì mo gbàgbé bí ó ti ṣẹlẹ̀ àwọn agbófinró dẹ̀ mọ̀ bí wọ́n ṣe ṣèwádìí tíráàkì fóònù tí wọ́n fi kọ́kọ́ ṣe fọ́nrán tí wọ́n fi dig to the root of the matter so irú àwọn process tí wọ́n fi ṣe yẹn kí ló tí wọ́n lè apply rẹ̀ fún àwọn ìṣẹ̀lẹ̀ báyẹn. èyí náà èmi náà máa ń I keep worrying about that kind of thing fún àpẹẹrẹ àwọn Ògbómọ̀ṣọ́ wọ́n release video wọ́n ní pé video wọ́n ní sẹ́ẹ̀tì woman yẹn ni wọ́n ń lò wípé kì í ṣe sẹ́ẹ̀tì tiwọn àti sẹ́ẹ̀tì woman yẹn o àti sẹ́ẹ̀tì tiwọn
there is a way tán fi lè track ọ̀dọ̀ wọn sálọ wa ibi tí sẹ́ẹ̀tì wà tẹ́ fi wọgbó láti lè release wọn bọ̀ mí mọ̀ bóyá tán bá wọgbó yẹn bóyá agreement wà pé wọn àbúdọ̀ wọnú igbó ni o I don't know kò yé mi fún àpẹẹrẹ ẹ wo fídíò tán ṣe ń jó ni tí àwọn kan ń sọ̀rọ̀ ní Kaduna àwọn méjì kan báyìí àwọn ọlọ́pàá track wọn nínú igbó tán wà wọ́n dẹ̀ mọ́ méjèèjì àwọn boys méjèèjì yẹn so if they can do that for those little boys tí wọ́n jẹ́ agbésùmọ̀mí why not en masse kan mú wọn àwọn tí Kwara ti Rẹ́pọ̀dùn ní Kwara bíi káìmọ̀ area yẹn wọ́n wà ń bẹ̀ o tán wà nù gbóǹsì tá lọ kó why tí mo dá ìkan náà ẹ̀jẹ̀ ti kú that principal ti kú why tó ṣe pé wọ́n lo this NCC of 18 gbogbo ń tà la register láti fi track wọn ó dà pé nǹkan kan wà lábẹ́ ìgbésùmọ̀mí tí kò tí hàn sí wa. bíi kíni. bí ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwọn kan nù ìjọba àtàwọn tó wà ń bẹ̀ bí ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwọn kan nù àwọn security àtàwọn agbésùmọ̀mí otherwise kò yẹ kó le tó level yìí débi pé wọ́n máa fi fóònù pèèyàn wọ́n máa fi fóònù báyẹn sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ìgbà tí wọ́n ní wọ́n jẹ́ àbúrò Báyọ̀ Adélabú àtàwọn ọmọ gbẹ́njọ ni it doesn't take them time láti lè gẹ́ẹ̀tì ibi tán wà ká lóru mẹ́tọ̀dù yẹn láti gẹ́ẹ̀tì ibi táwọn whoever tó bá ń jiyàn gbé ibi tán bá wà. wọ́n lóru mẹ́tọ̀dù yẹn kì í ṣe pé at least ìtìrú mẹ́tọ̀dù yẹn tí a bá fi ń rí ọwọ́ rẹ̀ a jẹ́ pé irú mẹ́tọ̀dù yẹn wà nìyẹn. ó wà nìyẹn so why ti. because wọ́n pé wọ́n jí àbúrò Báyọ̀ gbé ìgbà tó jí àbúrò Báyọ̀ gbé kò tó 3 or 4 days wọ́n gbá wọn mú. bẹ́ẹ̀ni. good ó fi hàn pé tán bá lè máa lọ in that trend ìgbésùnmọ̀mí máa dínkù tàbí ká parun wọ́n ti mọ̀ pé tán bá ti máa wọn báyìí that same trend tán ló ta fi get àwọn yẹn wọ́n lè get. even the rate tí ẹ̀mí aráàlú fi ká sókè nígbà títì yẹn ṣẹlẹ̀ sọ pé ti Ògbómọ̀ṣọ́ kò tí ì ṣẹ́tù tí òun náà fi ṣẹlẹ̀ lọ́jọ́ Wednesday so the rate tí ẹ̀mí àwọn èèyàn fi ká sókè látijọ́ Wednesday tí yẹn ti ṣẹlẹ̀ hùn the rate tó fi ká sókè àti the rate tó fi lọ́ọ̀lẹ̀ nígbà tí wọ́n gbá wọn ọkàn balẹ̀ lọ́jọ́ Saturday. ṣé mo pé anything you are doing and it's giving you result èèyàn gbọ́dọ̀ kúrò ń bẹ̀ mọ́ if you are doing something and it's not giving you result the next thing pé kéèyàn change the system yẹn ìgbà tán ti lè ṣe yẹn tó fún result that same method tán lò yẹn ló yẹ ká máa lò lọ síwájú láti lè ní result lórí gbogbo àwọn tán jí gbé tán wà ní captivity nsìn but I don't know why táwọn ọlọ́pàá ṣe dàbí ọ̀ àwọn agbófinró DSS ni tó dàbí pé bóyá àwa aládàá àbí wọ́n retí ọ̀dà. it could be ó lè rí bẹ́ẹ̀ lóòótọ́ pé ṣe ń pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n fún wọn ní ọ̀dà láti lè ṣiṣẹ́ ni ó lè jẹ́ bẹ́ẹ̀. kí ló dé táwọn tí ó wà fún wọn lọ́dà ká pé wọ́n retí ọ̀dà kí ló dé táwọn tí ó fún wọn lọ́dà kí ló dé tí wọ́n fún wọn lọ́dà. that is it ìdí nu tí wọ́n sọ pé bóyá àwọn kan wà nù ìjọba tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn agbésùnmọ̀mí táwa ò mọ̀ ó lè ṣeé ṣe ó dẹ̀ lè ṣe pé kò sí irú wọn kó kàn ṣe pé situation kan rí bẹ́ẹ̀ ni but what I know ni pé tẹ́ bá deploy energy lórí nǹkan kan tí yẹn dẹ̀ fún yín ní result then continue to deploy energy so that you may have more result tán rí lórí ti àbúrò Báyọ̀nsìn that one will help them láti deploy the same energy and the same method láti get àwọn tó wà n'Ògbómọ̀ṣọ́ and many other people tó ṣe pé àwọn people ti air captive. ok ẹ jẹ́ àlọ́ báyìí ní àárín ọ̀sẹ̀ tí a lò tán yìí nǹkan kan ṣẹlẹ̀ bóyá jọ Wednesday lọ̀rọ̀ yẹn ti ń rúgbó bọ̀ láti jọ Wednesday lọ̀rọ̀ yẹn ti ń rúgbó bọ̀ tí à ń gbọ́ pé àwọn ìgbìmọ̀ kan tí wọ́n ń rí ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú nílé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jókòó tí wọ́n wá ṣe ìwádìí lórí àwọn owó kan tí wọ́n ná ní NNPC tí wọ́n lówó kan wùyẹ́ 210 trillion ní ọ̀pọ̀ owó ọ̀hún lọ́jọ́ náà tá à ń wò ó níta gbọ́ ni pé àwọn ìgbìmọ̀ yẹn wọ́n declare Mele Kyari wípé ó ti di tí wọ́n wá bóyá ó wà láàyè ni àbọ̀ wà lókù wọ́n gbọ́dọ̀ arrest ẹ̀. The following day ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ní ọ̀rọ̀ tara wọn sọ pé àwọn ò buwọ́lu ọ̀rọ̀ tí wọ́n sọ pé wọ́n lágbára láti decide on their own. Ní ìjẹta bàbá Fẹ́mi Fálànà àwọn náà wàá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ sọ pé ìjẹta ni àyájọ́ ọjọ́ ìṣèjọba àwọn ara wa àwọn náà wàá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ so ẹ já gbé ọ̀rọ̀ nísinsìnyí ń tẹ̀lé kọ́mọ́ dàbí ẹni pé àwa là ń rìpọ́tì ẹ já ọkọ̀ lọ ibi tí wọ́n ti bí ọ̀rọ̀ ẹ yẹ̀ wò tá a bá tibẹ̀ dé
ká wá lọ sílé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà tá a bá ti bẹ̀rẹ̀ dé lọ́jọ́ tọ́sí ká wá lọ bí ọ̀rọ̀ tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n sọ nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ níjẹta ẹ̀já bẹ̀rẹ̀ láti bẹ̀. Mr. Chairman, this committee must have the courage, the will to deploy its powers as enunciated in the Nigerian Constitution and issue warrant, not tomorrow, today, and bring Mele Kyari, even dead or alive, in law. They what we call habeas corpus. Even if he's dead, we want to see the body. And he will account. And you should say, here lies a man who died without accounting for his alleged crime that rose into trillions of naira. We are not talking of billions of naira. At the time when the country is borrowing money, we have huge sums of money that have not been accounted for. There are serious issues not raised by laymen, raised by competent auditors. And the man is joking. Where did he have the money to pay for his medical bill in Germany? Those who are dying here, what happens to them? So I think that it is not for us to try to amend the rules that we have already agreed on. Having failed repeatedly, a serious failure, we cannot condone it. And number two, sir, you are a corporate man, we all have our backgrounds. Mele Kyari cannot be represented by a person. He's no longer a managing director. And his responsibility is to account for his actions as MD. He cannot be represented in that capacity. And so to tolerate it is for us to be collectively guilty, individually and collectively, of not having the will. And in fact, it's about will. It goes without saying that the former CEO of NNPCL has no regard and respect for this committee. It is also goes without saying that he has no defense on the allegation leveled against him over corruption while in office. Therefore, waiting for the CEO of NNPCL again will amount to what we call in law wild geese chairs, and I will be part of that. I thereby second the motion, using our powers as given to us by the Constitution, to order for the arrest of Mr. Kyari, the former CEO of NNPCL. I so second. Thank you. Okay, those in support of the motion say aye. Aye. Those against say nay. Okay. We hereby rule now that anywhere Mele Kyari, the former GMD of NNPC, be brought to the committee, should be arrested and be brought before the committee immediately. I spoke to Malam Mele Kyari. That was a week ago. I spoke to him. He promised that he will be here. I spoke to him personally. But incidentally, sir, I learned last night that the man is hospitalized in Germany. Yes, he's in hospital in Germany. Wait now, allow me to talk now. Allow me to land. Point of order, please. Point of order. That no Senate committee shall purport to issue, authorize, or execute a warrant of arrest, except in strict compliance with the provisions of the Legislative House's Powers and Privileges Act, and with the approval and authority of the President of the Senate. 3. Dissociate the Senate of the Federal Republic of Nigeria from comments attributed to distinguished Senator Adams Aliyu Oshiomhole, describing NNPC, among other statements, as a bunch of criminals and thieves, and clarify that such remarks do not constitute the official position, finding, resolution, opinion, or determination of the Senate. Would discountenance the purported warrant of arrest issued by the Public Accounts Committee on Wednesday,
the 10th day of June 2026. I so submit. Now, my choice of words, even in matters of murder, if you can establish that you acted under extreme provocation, the court will take a second view. This Senate, under your leadership, was being attacked. Our collective integrity was called into question. You were accused of nominating your children to work in NNPC. And here we're asking questions about 210. But what I want every member of the House to hear is that two issues. But NNPC claim over 107 million was in banks that have been liquidated. Without listing the name of the banks. Second, that about 103 trillion naira was by drivers and tankers that carry product of NNPC and they cannot account for it. Sir, I have a duty to the Nigerian nation first, and may God punish me anytime I knowingly allow my responsibility to be compromised by people who think they have money. That is why I said, among other things, that the laws of the Senate will be meaningful when we use it to deal with people who have money, who are lions, not when we harass innocent, poor civil servants. I said so. Now, with regards to my use of the word thieves, I acted under provocation because your distinguished members were being attacked unjustly, and I thought I have a duty to defend all of us. Under extreme provocation that a man who cannot account for 107 trillion he claimed I deposited in various banks that have gone into liquidation. He did not name the banks. He did not name the amount. And the auditor said this is not correct. Not my opinion. That is the auditors. 9 times on your authority, we invited them. 9 times he did not show up. So is that an embarrassment to me or to you? I spoke to Malam Melekari. That was a week ago. I spoke to him. He promised that he will be here. I spoke to him personally. But incidentally, sir, I learned last night that the man is hospitalized in... We sent a letter to the government of Nigeria to recover the sum of $120.5 billion. If this money is recovered, we have no business taking loans from anywhere in the world. As we are gathered here, or yesterday, the Senate of the Federal Republic was in turmoil because the NNPC has not been able to explain what happened to the sum of 210 trillion naira. Wow. A committee of the Senate has summoned the former GMD of NNPC, Mr. Mile Kyari, but the full House, headed by Godswill Akpabio, did say yesterday that the committee has no power to summon the big man. And the Senate apologized to him for embarrassing him. On our own part, we have written a letter to the Senate that we want a copy of the report where it is stated that 210 trillion naira cannot be explained. Again, if this money is recovered, that will be enough to fix our comatose hospitals, our roads that have been turned into death traps, and provide jobs for young people. Therefore, this protest is also against the worsening insecurity in our country. We are calling on the government as a matter of urgency to rescue the children that are in custody. Just imagine the primary school pupils, some of them just barely 2-3 years old, have been at the mercy of elements
for the past weeks. Come rain, come sunshine, those kids are suffering. No medical attention, no food for them. And so for us as Nigerians, all of us are in custody, one way or the other. And we demand the immediate release of those children and their teachers. As you are well aware, a teacher has been beheaded in order to compel the government to move speedily to have those children released. Great Nigerians! Great Nigerians! We also want to thank you for coming out today to mark the June 12th anniversary. Yes, sir. As you are well aware, there is no democracy in Nigeria. Yes, sir. What we have is civil rule. Yes, sir. Civilian administration. Yes, sir. The struggle for democracy must continue. So we thank you very much and for the media for coming. Great Nigeria. Gẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ. Kọ́mi fẹ́ Bàrọ̀lá, kí ló ṣẹlẹ̀? Mo kàn ń wo pé tírú àwọn Fẹ́mi Fálànà bá padà dàgbà tán fàyè sílẹ̀, who will lead the struggle in Nigeria? Èyí tí ẹ mọ̀ pé wọ́n máa jáde torí irú struggle yìí. Wọ́n jáde ń jẹta. Torí irú struggle yìí Tinubu ló mọ̀ sponsor rẹ̀, wọ́n dẹ̀ ti di president. Yà àwọn náà mọ̀ anything like this and ọmọ sponsor ẹ̀. Bọ̀ mi mọ̀ pé Fẹ́mi Fálànà jáde, inú mi tó wá dùn fọ́rọ̀ tí mo gbọ́, wọ́n láti bẹ̀rẹ̀ democracy. Mi ìdẹ̀mọ̀ wọ́n sọ tẹ̀mí fi sọ tèmi bí. Pé transition to civil rule nìkan ni a kàn bọ́ síjọba àwarawa ní àti bẹ̀rẹ̀ nǹkan tá ń pè ní democracy gan. Now the subject matter. Mo sọ̀rọ̀ kan bí njó ni mo ní ìlú tó dùn rule bí Nàìjíríà ò sí. Reason tí Nàìjíríà dẹ̀ ṣe fi dùn rule ni pé téèyàn bá rí owó yẹn jí gbé lówó tó ní ìtumọ̀ téèyàn jí gbé á padà jọ fi rẹ́rìn ni ẹnìyàn lọ́ọ́ máa lò nílé wọn. Tó bá ṣe pé ẹnìkan ló mo sọ fún mo ní Ṣakí that was 2011. Somebody stole 2 tubers of yam wọ́n gbé wá ságodi níbí ọmọ kékeré tó ní wọ́n sá mẹ́wọ̀n níbí lọ́sùn ni wọ́n sọ pé ọmọ kékeré kan ti gbé adìẹ wọ́n fẹ́ dájọ́ kú fún tẹ́ ẹ bá gbàgbé we read it in the paper. Mele Kyari made away with 210 trillion naira. Allegedly. Kò sí ní tí ń jẹ́ allegedly wọ́n ti ní pé àwọn kìíní kó wá what's it called external auditor wọ́n ti gbé jáde. Ó ní wàá defend as long as tẹ́ ẹ bá ti defend ẹ jì. Ó Fẹ́mi ó lè ní ọ tí n bá sọ̀rọ̀ jáde consent means yes time yẹn ló rẹ̀ sí the same time tí ọkùnrin kan báyìí tó di petroleum kìíní London Jonathan wọ́n bá ló develop ó ní cancer ó wà ń lo òyìnbó wọn ò rí tọ́jú dìsìn owó yẹn ti lọ gbó ó ti lọ bòmí sí if you continue this mo lẹ́kọ̀ọ́ tí Fẹ́mi Fálànà sọ pé tá a bá ríro owó yẹn gbà ní reason láti máa yá owó. Gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ òtún báyẹn. So 210 trillion lọ́wọ́ ẹnìkan ọ̀rọ̀ kan wà tí Fẹ́mi Fálànà sọ tí mo like wọ́n nígbà tó fẹ́ sọ pé àwọn báǹkì tí wọ́n ti liquidate lówó yẹn wà which of the bank kò ló kọ́ àti kò sí bank of Ọbàgùn o báǹkì yẹn ti wá liquidate o so we are sorry wàá lè mention báǹkì kankan. Then the second one láwọn tanker trailer wọ́n sọ owó yẹn bó ṣe who are the tanker trailers so 210 trillion naira yóò lọ tó bá wá yá wa sọ pé nìkan lówó tó bá yá wa mọ praise àwọn kan pé wọ́n lówó ní òru I woke up around 3:24 mọ́júmọ́ èní the first thing tó kọ́ sí mi lọ́kàn ni pé mo kàn ń wo I was looking at my state Ọ̀ṣun state pé men kí ni ìṣẹ̀lẹ̀ lọ́ṣun mo wá gbé wá sí Nàìjíríà ẹ wo the crop of people tó rúlu wa lọ́sẹ̀ tá a fi sí ọ̀gá ipe lágbájá àdìbò fún ọ you will see that these are the people pé ní they have questionable character questionable integrity questionable wealth kò sí níbo náà ti rówó irú Mele Kyari ó lè dọ̀là sí kó lóun fẹ́ ṣe gọ́fúnà ọ̀dọ̀ wọn tí kì í bá ṣe pé bóyá wọ́n rọ́ Málàmí lọ́wọ́ sẹ́yìn ó fẹ́ jáde fún gọ́fúnà pẹ̀lú irú owó tó kó do not forget that the same man tá à ń pè ní Emefiele ó fẹ́ jáde fún president pẹ̀lú owó tó ti rí jí kó àwọn àmọ́ ṣe sábà fún wọn pé àwọn olè bó wọn ṣe ní rówó gba fọ́ọ̀mù bó lẹni tó bó wọn ṣe ní rówó dìbò báwo lè ṣe ní rówó dìbò èlò ẹ̀mọ etí ru wọn fòtì sápòtì ìdìbò kọ̀ọ̀kan
ẹni tó lóòótọ́ tó fẹ́ jáde òní ráyè lọ now Mele Kyari tí wọ́n lórí ẹ̀ wà ní Germany sìn kò lè tọ́jú ara rí UCH Ìbàdàn bí kò lè lọ OAU teaching hospital kò lè lọ Ahmadu Bello teaching hospital ó lọ sí Germany kò lè lọ LUTH lẹ́kọ̀ọ́ ó lọ sí Germany ó lọ tọ́jú ara rẹ̀ owó Nàìjíríà ní fi ń tọ́jú ara rẹ̀ ọmọ àtìyàwó ẹ̀ wọ́n lé àwọn yẹn onídìí kan ṣiṣẹ́ mọ́ wọ́n kàn enjoy there was a video tán sẹ́ǹsì mi ńgbà kan ẹni yẹn ṣiṣẹ́ ní NNPC ọmọ ẹ lọ kàwé labroad kọ́mọ ẹ tó dé ó ti ra lé fún l'Abuja tẹ́ bá rí àwọn state of modern art equipment furnitures ló wà nílé ẹ̀ pé tó bá ti dé ibẹ̀ ló máa dé sí àwọn ọmọ kan dẹ̀ wọ́n bí ó ti parí degree sí wọn àti ìmọ̀ kankan pàtí jẹ́ Nàìjíríà wọn àti ìrìṣẹ́ kan ṣe wọ́n fi ń dáko ni so èmi ò rírù lù yìí rí ni mo fi sọ pé corruption bí ó ṣe máa lọ nítorí pé àwọn tó yẹ kó dẹ́kun ẹ wo bí ó ṣe ò máa lẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ wo àwọn nǹkan tó sọ jáde ẹ wo bọ́rọ̀ yẹn ṣe ń ta lára ìgbà tí Akpabio dé tẹ́ bá dẹ̀ wo life Akpabio láti ilẹ̀ owó ayé rẹ̀ gan wà questionable ìgbà tó ẹ̀dì ẹ̀dìdì sẹ́gbọ́n tí woman yẹn sọ ó ní fẹ́ mọ bá ń sùn ó ló káwọn yí owó woman yẹn ló lè yí owó tẹ́ bá dẹ̀ fẹ́ gẹ̀ẹ́tì pọ́bìnrin ò parọ́ ẹ fọ obìnrin sí administration ẹ̀yin gan mọ̀ pé ẹgbàá náà mú ó ló ní káwọn yí owó lò yí owó ó ní gbòòyà ń kọ lẹ́tà fẹ́ sí the same Akpabio náà lọ kíní tún sọ kí lorúkọ obìnrin yẹn Natasha the same Akpabio so Akpabio yẹn ló sọ pé gbogbo nǹkan tí òṣèlú ọmọ ẹlẹ́sọ kò represent interest no. iná ẹ̀ mú fẹ́ bèbè ṣé lóòótọ́ ni House of Senate ṣé wọn lágbára láti ṣe ìwádìí. náà ní the highest Senate adúrú owó yẹn bówó yẹn ṣe pọ̀ tó. ṣùgbọ́n tó ṣe pé nínú 210 trillion tẹ́ ń wá díẹ̀ lè wà lọ́wọ́ Akpabio o sí òmọlẹ lè mọ pin bí ó lè wà lọ́wọ́ Akpabio ó dẹ̀ lè mọ wà ń bẹ́ẹ̀ ó lè mọ ó sì lè wọ àwọn bíi tẹ́bi tí múrísì mi wá ní NDDC nígbà tó wà ní NDDC woman yẹn sọ pé ó lè ní ó ló ń jalè kò rọ́rọ̀ yẹn sọ dọ̀là ó lọ sùn woman yẹn ní kó sùn òun woman yẹn ní gbogbo love letter tó ń kọ àtọ̀rọ̀ tó sọ ó ní gbogbo téèpù yẹn kò rí nǹkan kan sọ ọ̀rọ̀ yẹn ẹ̀kọ́ yìí Natasha tó sọ the same thing this same Akpabio ó ládẹ̀ lọ pẹ́ lọ sí kó ṣe ní lọlé ẹ̀ lè win ẹ̀ tó lówó lẹ̀ lè win ẹ̀ tó wà ń jọba ordinary floor member ni Natasha senate president lo ẹni tó yẹ kó kúrò lórí seat yẹn immediately and I will tell you why kí lorúkọ president yìí ṣe Clinton ni lamẹ́ríkà ìgbà tóun àti kí lorúkọ lady tó secretary rẹ̀ tí wọ́n ní wọ́n fẹ́ jọ mọ́ ríra wọn nǹkan bẹ́ẹ̀ tí yẹn ṣe gbé lọ sí court if not for the wife of the man tó yọ pé ọkọ nǹkan báyìí kò lè ṣe nǹkan bẹ́ẹ̀ Monica Lewinsky so irú you said you live where you are fún wọn láti lè probe nǹkan tó bá fẹ́ ṣe but tí people like Akpabio bá sì wà ní aims of affair corruption wù kò sí tá a fẹ́ ṣe sí owó kíkó jẹ yóò mọ lọ bẹ́ẹ̀ ni yóò mọ àní I woke up 3:25 mo kàn ronú pa Ọ̀ṣun state pé ó wà dose tó wà ní gọ́ọ̀mẹ̀ntì lọ́ṣun mo wá gbé wá Nàìjíríà so I don't know that's how we are going to be bá ṣe máa bá lọ ní ìgbà tí democracy bá ṣerú mo sọ̀rọ̀ kan bí ìjọ kan yìí pé tó bá ṣe pé senate bá lè ṣe òfin the National Assembly pé ẹni tẹ́ bá rí tó bá jalè o ege lórí bọ́n ṣe ṣe ní China níbi mo ti sọ́ngbà wọ́n ní kò lè bo ni wọ́n ti ṣe. ọmọ Fẹ́mi ẹ̀mọ́ tó yà mí lẹ́jú tó jọ mí lójú tó yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ ni pé níjọ́ Thursday tá à ń discuss ọ̀rọ̀ bí gbèdé ìjókòó sí ni ẹ̀ dẹ̀ sọ ọ̀rọ̀ ẹ lọ́rọ̀ yìí ò lè ní rí light of the day. ó ti tán ìyẹn ti lọ nìyẹn Nàìjíríà dùn rú tọ́lọ̀ bá fún yàn lọ́pọ̀ sí yàn bá dé gọ́ọ̀mẹ̀ntì kò tábà ìtọ́ka lè dùn yàn 210 trillion. ìtọ́ka lè dùn yàn fẹ́ni tó bá ní conscience àtẹni tí ń ronú ayé mi lẹ́yìn ayé tá a wà yìí ni pé gbọ́dọ̀ ń fẹ́ bá a já sí tí nǹkan ẹ̀ bá lọ bẹ́ẹ̀ because posterity ò bí yàn love ká máa wà or retributive effect ó máa wà then number 2 àwọn ọmọ èèyàn téèyàn ń bí wọ́n máa fojú olè wò wọ́n ṣe understand fúnrú àwa tá a ní conscience ni o otherwise ká pé yẹn lè smear conscience èèyàn ni kò sí tó bá dín bẹ́ẹ̀ náà jí owó Nàìjíríà àwọn wọn yẹ́n bá rí owó yẹn jí dáadáa tó nítumọ̀ ẹgẹ́tẹ̀ àwọn aráàlú gan ni ó tún mọ̀ ṣe bàbá ń bọ̀ àwọn tí wọ́n ti dúró sójú ọ̀nà èyàn kàn fọ́ díẹ̀ fún wọn lára owó yẹn pé ẹ lọ fi jayé èyàn àtọ́mọ èyàn kàn máa jayé ká yẹn lè mọ́ gun plane káàkiri gbogbo àgbáyé because ta ni ó mú yẹn ẹni tí ó mú nǹkan ti gbà lára owó tá a bá continue báyìí Nàìjíríà máa wó oúnjẹ ọkàn it's just a matter of time. tá a bá continue Nàìjíríà máa wó ìwà ta ni oníjà continue Sápàbíò ni ó ní jẹ́ ká. but wọ́n ní ìwádìí tí àwọn kan ṣe tí wọ́n rí àwọn làkúnà nínú àwọn. wọ́n ti sọ wọ́n lọ́dítọ̀ wa. ọ́dítọ̀ sọ ìṣe personal auditor ó ní kì í ṣe just anybody ó láwọn professionals wọ́n wá wọ́n dẹ̀ rí pé 210 trillion ó mizo ǹjẹ́ lágbájá wá ṣàlàyé ẹ̀ ló rẹ̀ ó wà ní Germany fine ìyẹn ò le ara rẹ̀ fẹ́ ìyànà ẹ jẹ́ kó gbàwé ipe lágbájá ó yá wá explain fún wa bọ́ bó ní ó ti wá explain lọ́dọ̀ sínéètì Tápàbíò ní kò sí problem
abẹ́ wọ́n máa jọ. èbó kan bẹ́ẹ̀ bí mọ̀bọ̀yá bá ń gbé ìbò yẹn wá mọ̀bọ̀yá lóòótọ́ ni wọ́n ní Mele Kyari is a powerful figure in the Fulani oligarchy. Yeah. We should not expect any meaningful outcome from this case. It will die a natural death. ó ti kúnjọ́ tán sọ náà lóko èmi ti ṣàlàyé yẹn I'm not stressing myself because of 210 trillion. I'm only stressing myself because of Nigerian future. Now ẹ jẹ́ fún ní kinní kan it will serve as an avenger for others to do it. wọn ò pé Mele Kyari jí 210 trillion wọn ló jí 200 wọn dẹ̀ rí kinní ẹ̀ proof pé kò jí wọn rí pé kinní kan kinní ẹ̀ wá lọ to the drain. Ṣé understand o ti lọ bá tèmi náà bá dé government what are you expecting of me? Àgbọ̀dọ̀ sọ pé torí pé ẹnìkan ṣe. èmi lè má ṣe àwọn tí ń bọ̀ ẹ sọ fún wọn pé kán má ṣe. wọ́n lè má ṣe náà. kò possible we are a ní flesh human being ni wá kápẹ́ wọn Mele Kyari jí nsìn bó ṣe wá ló jí ẹ̀ wọ́n àmọ́ àwọn agé orí ẹ̀ gbogbo yẹn rí níta gbangba tí kọ́pọ̀ bá tọ́wọ́ bá sọ̀rọ̀ àti mú lẹ́lẹ̀fẹ́ lómi gan ó lè pa ó rí ẹni o àníṣà gẹ̀yàn lórí àlọ́ ṣùgbọ́n sì Mele Kyari ti jẹ lọ ìyàwó jẹ lọ ọmọ ti jẹ bí wọ́n ti ń gbádùn ẹ gbàgbé ẹ ẹni tó ń bọ̀ lẹ́yìn Mele Kyari yóò fi ọwọ́ gba gbogbo ẹni ṣé báwọn kan ti wà ń bẹ̀rẹ̀ fún Ṣọ́kúpọ̀ Olókun tí wọ́n ń bi tó wà rí kí lẹ gbọ́ yíjọ́ ilẹ̀ gbọ́ kọ́ lẹ́tà sí ọba Ṣẹ̀kírí kó jí owó tàbí fún Ṣọ́kúpọ̀ Olókun látòǹdó nífọ̀n Ondo state ẹ lè gbọ́ rí Mele Kyari débẹ̀ Fúlàní oligarchy so Fúlàní oligarchy láàmú ọ̀fìjàlè ẹ já go ahead it's just a matter of time pé kò sí ní ta lè ṣe sí kò sí ó ti lọ ṣé rí tá a máa ń ṣe nípa a lè celebrate ẹnu newspaper but to come to reality of it kò lè possible mọ́ that's Nigeria for you bá a ṣe continue nìyẹn èmi ò tí ì rí generation tó ti ń bọ̀ lẹ́yìn wa yìí wọ́n worst ju àwọn yahoo tán ti mọ̀ ń pa yahoo tẹ́lẹ̀ tó ṣe pé owó yahoo wọn fi ń contest election tán wọlé tán fún speaker fún ọ ní nǹkan kan sí ìwé sọ́ọ̀sì. ẹ dákun ní irú ọ̀rọ̀ báyìí níbo ni EFCC wà. tí EFCC ò ní nǹkan kan tí wọ́n lè ṣe at least before now EFCC jẹ́ agency tá a mọ̀ yìí pé. irú bọ́rọ̀ yìí ṣe jáde honestly ibùkún tó jáde Olúkẹ́yẹ̀dé ibùkún tó jáde. EFCC ò ní wọn ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní corridor ẹ̀yin lẹ wọ́n á mọ right wọn ni you write them pé please ẹ wá wo nǹkan báyìí gbọ́ nǹkan báyìí tó ṣẹlẹ̀ wọ́n wá investigate now ọ̀rọ̀ ilé tí wàá pọ̀ sí public clearance either EFCC or ICPC ẹ ló yẹ kán take matter yìí up báyìí ẹ get ẹ sìn ó dàbí ẹni tí wọ́n sọ pé lágbájá ló pa lágbájá ṣe ọ̀pọ̀lọpọ̀ investigate ngbà wọn ní ok Bọ́lá Ìgè kú o kíníkan wá investigate lọ́wọ́ kan dé stage kan wí máa gbọ́ ẹ̀ pa àgbọ̀ nǹkan kan mọ́ dìsín ni ṣe get ẹ àkànníjọ gbọ́ ọmọ náà ni but EFCC lè jáde nsìn káwọn àwọn this is a celebrated case ẹ jẹ́ àwò kí ló wà lábẹ́ rẹ̀ Kólúkọ̀yẹ̀dé wá bẹ̀rẹ̀ kan ṣiṣẹ́ lé lórí but ṣé tí wọ́n bá gbéṣẹ́ yẹn sí wọn ní sọ pé kán mọ̀ wọ́rí lórí fáìlì yẹn. iná ni mò ń béèrè ṣé kò sí agbára kankan tó lè dá EFCC lọ́wọ́ kọ́. lágbára láti lè ṣe ṣùgbọ́n ṣé ìjọ tí wọ́n bá suggest ẹ̀ tó kàn wá lẹ́nu wọn tán fi ṣàwádà lásán ṣé wọ́n ní fi ṣẹlẹ̀. I don't understand. mo fi béèrè àwọn mi náà. kò yé mi nàìjíríà ń sọ yé mi àìwo ní sẹ́wọ̀n ní ta ni ó fi ṣẹlẹ̀. EFCC ó ṣiṣẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì bá ní interest inú ẹ̀ láti pé ká lọ ṣe tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ní interest in bẹ́ẹ̀ wọ́n lè ṣe. èmi gbọ́ ẹ̀yin gbọ́ àwọn tí ń gbọ́ wa lórí ètò ń gbọ́ nípa 210 trillion EFCC wà lóhùn ò gbọ́ kí ló tẹ̀ ká nǹkan kan pa EFCC pé wọ́n sọ pé àwọn máa take matter yẹn up ìjọba ò ní interest nìyẹn. láti jọ was it not Thursday ó ní ọ̀rọ̀ àwọn senate jáde lórí rẹ̀ kó tó di kí àbá Fálànà sọ̀rọ̀ lọ́jọ́ Friday so bóyá nítorí holiday tó wà ń ta. ní ó jẹ́ ká sọ̀rọ̀ ní ó jẹ́ ká ti sọ̀rọ̀ bọ́ọ̀lù Monday kò dóò ná as a public official even níjọ́ tẹ́yìn ṣe Christmas lọ statement public statement èèyàn lè make ẹ̀ kò sí ní tó díyàn lọ́wọ́ láti sọ ṣùgbọ́n mi kàn mọ̀ pé it's a celebrated case tẹ́ bá dẹ̀ ti ń tún di case lọ tẹ́ bá ti ní orúkọ àwọn tó wà ń bẹ lábẹ́ case yẹn tẹ́ pé àwọn eléyìí àjọ gánà ti Nàìjíríà ni kò sí ní tí a lè ṣe you just have to be silent like that and you leave that's it. so a jẹ́ pé irú ìwà báyẹn irú record báyẹn èyí ṣe. kì í ṣàkọ́kọ́ rẹ̀ nìyẹn ok bó wọ́n bá dáàsọ ẹ̀ táwọn kan ṣe sọ ńgbà táwọn sọ̀rọ̀ Málàmí bíi wípé torí pé Málàmí lọ ADC ni tí Málàmí bá wà lé APC ṣé wọ́n tra rẹ̀ ni tí Málàmí bá dé tí Mele Kyari bá dé lọ́la tó lára ti yá o òun fẹ́ contest election who will ask question lórí 210 trillion ìgbàgbé ó ti lọ nìyẹn wọ́n ti pín ẹ̀dẹ̀ ń bàbá lọ́wọ́ àwọn tó wà nínú igbó ẹ̀ tí ìmọ̀ bíi tìbọn ti wá ń sìn. ẹ já lọ ọ̀dọ̀ Peter Obi sọ ọ̀rọ̀ kan ọ̀rọ̀ yẹn tún wá ní àwọn àsọmọgbè ọ̀rọ̀ lábẹ́ torí pé nínú ọ̀rọ̀ yẹn Peter Obi sọ̀rọ̀ pé
ìjọba Nàìjíríà wọn à ní rísì kankan láti fi Kanu sáàmọ́ àbí láti tì mọ́lé wípé ntọ́ bá wu yẹn lèyẹn lè sọ ẹ tó bá ti wà nípò àṣẹ ẹ tó bá ti wà nípò olùdarí kí wọ́n mọ expect oríṣiríṣi òkú ọ̀rọ̀ kí wọ́n mọ expect ẹ̀sìn pé báwo lẹ́sìn wá fìyàn sátìmọ́lé nítorí pé ó ń sọ àwọn ọ̀rọ̀ tó bá lẹ́nu báwo lẹ́sìn fi rú èèyàn bẹ́ẹ̀ sátìmọ́lé ẹ̀kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ ṣé bó ṣe sọ̀hún ṣé bẹ́ẹ̀ lórí ìnínú ẹlẹ́ẹ̀kejì ẹjẹ́ àti ẹ̀lọ́gbọ́n náà ẹjẹ́ àkọ́kọ́ gbélé náà ẹjẹ́ àlọ́gbọ́n. I've said repeatedly that there's no reason for keeping married. That's right. As far as I'm concerned, there's no reason whatsoever that you cannot arrest somebody because he was speaking on radio, he's calling people names. It doesn't make sense. Everybody can tell you anything. I'm a politician, people call me lots of names. And I don't think calling me name have anything to do with it's an offense. It's not an offense. So for me, I said it that even all agitators, if I'm in government today, I will discuss with them. I will engage them. I will consult them. Because I believe that they have a reason for whatever they want to do. It's only by it's an offense. It's not an offense. So for me, I said it that even all agitators. That's right. As far as I'm concerned, there's no reason whatsoever that you cannot arrest somebody because he was speaking on radio, he's calling people names. It doesn't make sense. Everybody can tell you anything. I'm a politician, people call me lots of names. And I don't think calling me name have anything to do with it's an offense. It's not an offense. So for me, I said it that even all agitators, if I'm in government today, I will discuss with them. I will engage them. I will consult them. Because I believe that they have a reason for whatever they want to do. It's only by engaging them that we'll learn and see how we can solve it and everything. And that's my own, but I'm not in position to do anything today. We talked about issue, and I want you to put it on tape. I've said repeatedly that there's no reason for keeping married. That's right. As far as I'm concerned, there's no reason whatsoever that you cannot arrest somebody because he was speaking on radio, he's calling people names. It doesn't make sense. Everybody can tell you anything. I'm a politician, people call me lots of names. And I don't think calling me name have anything to do with it's an offense. It's not an offense. So for me, I said it that even all agitators, if I'm in government today, I will discuss with them. I will engage them. I will consult them. Because I believe that they have a reason for whatever they want to do. It's only by engaging them that we'll learn and see how we can solve it and everything. And that's my own, but I'm not in position to do anything today. We talked about issue of rigging. Yes, somebody mentioned how we sure the elections are not going to be rigged. Elections are rigged in Nigeria because Nigerians want it to be rigged. It's as simple as ABC. I do whatever is possible to protect the vote, but unless Nigerians decide that their vote will count, it will not count. Because if you vote and you say in your polling booth and say that this must be counted here, it will be counted. But Nigerians, because our politics
is transactional. The average Nigerian doesn't know who is his problem. He thinks his problem. So a Nigerian will never go to and vote and go home and go to night vigil, when he should actually stay. The night vigil will be on counting his votes, and he will count the person to count that vote. But he will vote and go to night vigil on Saturday, and then start praying, because he thinks that he's the only person God created, and God will solve his problem. No, the problem is, the question is to ask yourself today, what is the problem of Nigeria? It's diverse. There's a lot of problems. Said it what? It's diverse. I think there's a lot of problems in Nigeria that we need to address. Yeah. It's diverse. What do you think the problem of Nigeria? I don't know, sir. I'm not in your. No. You answered. Nigeria have only one problem. That's right. Okay. Leadership. Thank you. Thank you. Any other thing, God gave Nigeria everything. I can tell you, Nigeria is more blessed than this country. That's right. You have leadership. What you have is leadership problem. And as I deal with that problem, you abandon it and be looking for what is not the problem. So if Nigerians know that their problem is leadership, they'll face it. That's right. And insist that they must get good That's right. And that's it. So everybody will be part of protecting that vote. There was another question. Next question. Yes. Comrade Femi Babalola. Ẹ jẹ́ àlòjọ ọjà náà. Ṣé bí Peter Obi ṣe sọ iná lórí ọ̀rọ̀ Kánò? Wọ́n sọ̀rọ̀ nípa rígìn. Wọ́n sọ̀rọ̀ nípa ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ àlòjọ ọjà. Akidibo 88.7 FM. A ti ń retí ẹ̀ ti pẹ́, gbogbo wa la ti ń fojú sọ́nà pọ́jọ́ wo ni ó dé, ìgbà wo ni ó bẹ̀rẹ̀ iṣẹ́, ó ti dé o. Ọ̀yọ́ ń pè ọ́, ọmọlúàbí pọ́nbélé, ohun èèyàn lóhùn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni gbogbo wa la panupọ̀ tá a pè mí pọ̀ tá à ń fojú sọ́nà sí ìjọba rere. Ìjọba rere kọjá ìjọba tá a dá dólówó tàbí tá a dá dáwọn èèyàn pàtàkì láwùjọ wa. Gbogbo wa pátápátá la pàtàkì. Ọ̀yọ́ ń pè ọ́, ó ti tún àkókò báyìí fún èmi àti yín láti download Ọ̀yọ́ ń pè ọ́ app lórí Play Store àti Apple Store wa. Àkókò ti tó, ẹ mú fóònù yín, ó yá ẹ tẹ Ọ̀yọ́ ń pè ọ́ sórí Apple Store àbí Play Store yín. Ẹ download ẹ register, ṣùgbọ́n o ẹ má gbàgbé láti gba ID card yín jáde lórí Ọ̀yọ́ ń pè ọ́ app. Ẹ̀yin èèyàn wa nílẹ̀ yìí àti lókè òkun, Oríyọmí Hamzat lórúkọ mi. Ìkan parapọ̀ ìkan mọ́lé, èrùn parapọ̀ èrùn màgìyàn. Àìrìnpọ̀ ní jọmẹjọ níyà, tọ́ka bá ṣáájú típa mọ́lẹ̀ tẹ̀lé tí ṣèbí wá ń wọ́ ruru bọ̀ lẹ́yìn, ta ni ọ̀dọ́ mejò lọ́nà. Àgbájọ owó la fi sọ̀yà. Ẹ̀yin èèyàn wa àkókò ti tó, mẹ̀kúnnù ṣe tán, àwọn náà fẹ́ ṣe bẹ̀bẹ̀ lónílé lálejò lọ́kùnrin lóbìnrin ọmọdé àtàgbàlagbà. Tó o bá ti pọ́ ọmọ ọdún 18, dáńlódù Ọ̀yọ́ ń pè ọ́ lórí Apple Store àti Play Store rẹ̀. Ṣe bẹ́ẹ̀ kó o tẹ̀lé gbogbo àwọn ìlànà tó wà ń bẹ̀ kí wọn náà dì kan nínú àwọn tó ń béèrè fún ìjọba àwa ara wa, èyí tí ó ṣe tonílé tàlejò láǹfààní nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀yọ́ ń pè ọ́. Ọmọlúàbí pọ́nbélé, ohun èèyàn lóhùn Ọlọ́run. Dancity ní ẹlò, Dancity ní ẹlò, bẹ̀rẹ̀ ra dẹ́ta lówó pọ́kú àti káàdì ìpè àti káàdì iná àti káàdì ìdánwò lóríṣiríṣi. Dancity ní ẹlò. Dancity, ọ̀kan ṣoṣo ọ̀gá tó ju gbẹgbẹ́ ọ̀bùn lọ. Tó o bá ti ní Dancity lórí fóònù ẹ, o nílò àti to app lọ rẹ́kẹrẹ́kẹ́ kí fóònù máa gbóná. Lórí Dancity wàá ra dátà lówó pọ́kú, wàá ra káàdì ìpè, káàdì ìdánwò bíi WAEC, NECO, UTME àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà wàá sanwó ná. Pabambari ẹ̀ ní pé tó o bá tún kúrò ní Nàìjíríà tó jayé lọ sórílẹ̀-èdè míì, eSIM wà lórí Dancity. Wàá máa lo dátà lọ ní tiẹ̀ ni. Lọ sórí App Store tàbí Google Play Store kó o download Dancity. Ìyún DANCITY. O sì lè lọ sórí www.dancity.app kí wọ́n náà wá rí i pé gbogbo ohun tó ń wá ojú kan ló wà. Dancity, amáyérọrùn fún gbogbo mùtúmùwà. Obìnrin ni mí, mo pẹ́ lọ́la. Obìnrin
ṣe bẹ̀bẹ̀. ẹgbẹ́ àwọn obìnrin oníròyìn àtàdarí ètò lọ́lọ́kan òjọ̀kan lórí rédíò àti tẹlifíṣàn gbèdé o. Women Broadcasters Forum Nigeria and Diaspora ń pè yín síbi ìfilọ́lẹ̀ ẹgbẹ́ àwọn obìnrin agbóhùnsáfẹ́fẹ́ tó halẹ̀ pẹ̀lú ayẹyẹ fífi àmì ẹ̀yẹ fáwọn akọni obìnrin tó ti kópa mánigbàgbé fún ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ nílẹ̀ yìí. Sátidé ogúnjọ́ oṣù kẹfà aago 12 ọ̀sán la pẹ̀tùkú ayọ̀ máa hù. Orí adé ń kalẹ̀ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà Arusawan àti ẹ̀kẹrin Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn Ọba Muritala Adébáyọ̀ Àkàndé MFR Olórí Olúfúnkẹ́ Oníkẹ́pọ̀ Àkàndé nìyà ń kalẹ̀ àwọn ìyálọ́jà babalọ́jà ládéládé wọ́n wà níkàlẹ̀ pẹ̀lú wa. Ẹni àyẹ́sí pàtàkì ọjọ́ náà láya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìníà Saminu Mínínì Olúfúnkẹ́ Mákindé ká sì máa ṣe àtúpalẹ̀ àkòrí ipa táwọn obìnrin kó fún ìsọdọ̀tun ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́. Olùdánilẹ́kọ̀ọ́ wa ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́ ọmọbabìnrin Bùnmi Lábìyí Splash FM Academy nílé funfun báláwú fẹ́lẹ́lẹ̀ nílùú Ìbàdàn láti máa gbàlejò. Gbogbo yín là ń pè ó. ẹni tó bá dákẹ́ tara rẹ̀ á bá dákẹ́ látọjọ́ ò ti jáde iléèwé ló ti ń wáṣẹ́ káàkiri ò tí ẹ̀ gbìyànjú iṣẹ́ ọwọ́ èyí tí wọn náà lè dádúró tó sì lọ́dọ̀ lọ́jọ́ ọ̀la. Deputy Catering School ló rán mi sí yín o gbogbo ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí tẹ̀ ṣe jáde iléèwé tẹ̀ ń wáṣẹ́ tẹ̀ lè ṣe ẹ má bọ̀ tààrà ní Deputy Catering School níbi tí wọ́n ti ń kọ́ ni bá ṣe lè ṣe oríṣiríṣi oúnjẹ oríṣiríṣi búrẹ́dì oríṣiríṣi àkàrà òyìnbó. Deputy Catering School wà ní General Gas nílẹ̀ Ìbàdàn. ìyẹn nìkan kọ́ o ẹni tó fẹ́ ra oúnjẹ àdídùn tó fẹ́ ṣe oúnjẹ àdídùn fún ìnáwó rẹ̀ ibikíbi jákèjádò Nàìjíríà ní Deputy ṣetán láti wá bá yín ṣayẹyẹ yín tẹ́ bá fẹ́ ṣe. kódà bẹ́ẹ̀ bá tiẹ̀ lẹ́ni tí ó dáná oúnjẹ tẹ́ ẹ̀ ní nǹkan láti lò gbogbo nǹkan wọ̀nyí ló wà ní Deputy Kitchen láti fi rent fún yín tẹ́sì dá padà bẹ́ẹ̀ bá lò tán pẹ̀lú owó péréte. Deputy Catering School tó wà ní General Gas nílẹ̀ Ìbàdàn wọ́n máa ṣetán láti gba ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí pẹ̀lú owó péréte láti wá kọ́ bá a ṣe ṣe ohun gbogbo tẹ́nu jẹ. Deputy Catering School tẹ́ ẹ bá fẹ́ máa wá lójoojúmọ́ tàbẹ́ tí ẹ fẹ́ máa gbé bẹ̀ ààyè lẹ́gbẹ́ wà ní Deputy Catering School nìbàdàn ẹ máa bọ̀ tààrà ní Deputy Catering School nọ́mbà wọn nìwọ̀nyí 080 60 30 60 74 080 60 30 60 74 tàbí 091 6641 9118 091 6641 9118. Akidibo 88.7 FM. ẹ káàbọ̀ padà sí orí ètò Sókànwá special Kọ́fẹ́ Babalọ́lá ọ̀rọ̀ rẹ o ṣé ọ̀rọ̀ Nnamdi Kanu ṣé kò jù bí Peter Obi ṣe sọ people like Peter Obi ó yẹ kí wọ́n mọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀ Nnamdi Kanu dàbí wọn kàn ṣe ra sọ lérè fún yẹn lọ. ó dà pé wọ́n mọ wúlẹ̀wúlẹ̀ rẹ̀ náà ló jẹ́ kí wọ́n sọ pé kò yẹ kí Nnamdi Kanu sì wà láhàámọ́ títí dìsìn. Ta ni Nnamdi Kanu? Nnamdi Kanu jẹ́ ẹnìkan tó ṣe pé ó ń agitate pé kí Biafran state pé kó wà. Nnamdi Kanu ó ń sọ̀rọ̀ nípa pé wọ́n rólé apá kan dápá kan sí Nàìjíríà. Nnamdi Kanu ń sọ̀rọ̀ wípé okay o this Nigeria tá a bára wa yìí o ẹ jẹ́ àpẹẹrẹ ká láre o that's all. The only thing tèmi ò like nípa Nnamdi Kanu ni pé anything tá a bá fẹ́ sọ any of our agitation kò gbọdọ̀ la bloodshed lọ. àwọn yẹn dẹ̀ sọ pé kíní tó ṣẹlẹ̀ nígbà EndSARS yẹn tọ́ni ọmọ burn their houses wọ́n ní Nnamdi Kanu ló ń sọ̀rọ̀ yẹn lábẹ́nú tán fi move wọn tó bá ṣe yẹn wọ́n lè try rẹ̀ fún yẹn tí wọ́n bá dẹ̀ try rẹ̀ nǹkan tí òfin bá dẹ̀ sọ kàn fojú ẹ̀ balẹ̀ ẹjọ́ bọ̀ lórí pé wọ́n agitate pé ẹpin rẹ̀ láre o ẹ ṣe dáadáa o ẹ ṣe dáadáa lórí ètò ààbò ọ̀dọ̀ wa ń gbáyé gbádùn kí ló tó ṣe pé ọ̀dọ̀ wa ń bì àwa ò rí nǹkan kan ṣe láti ẹjọ́ ẹ̀yìn kan lẹ́ẹ̀kan pẹ́ lọ kò tí ì àṣejù bẹ́ẹ̀ lọ ń gbà Abíọ́lá kò tí ìyẹn ò tí nígbà Abíọ́lá àṣejù bẹ́ẹ̀ lọ somebody said pé kí ni Sunday Igboho ṣe tí Nnamdi Kanu ṣe ó yàtọ̀ o lóòótọ́ àwọn méjèèjì agitator ni wọ́n wípé okay we want Odùduwà state àwọn náà làwọn fẹ́ Biafran state ṣùgbọ́n àwọn Igboho mọ́ lọ láti pààyàn o ìgbà EndSARS yẹn tó bá ṣe pé lóòótọ́ fún ẹ̀sìn Nnamdi Kanu là ń bá ń gbọ́ tó pé burn their houses go to kínní kan we are going to tó bá ṣe pé òun ló ń sọ bẹ́ẹ̀ lóòótọ́ wọ́n dẹ̀ ní ẹ̀rí tó lẹ́rìí fún incitement nìyẹn kí lòfin sọ nípa tí wọ́n bá incite àti hate speech country tẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n lórí pé Biafra afẹ́ kó wà kínní kan you don't need to need àti pk o àjọ padà sí philosophy of botwai kó jẹ́ pé Nnamdi Kanu lè sọ̀rọ̀ jáde kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ so Peter Obi wà ní no ló jẹ́ kó sọ̀rọ̀ pé kò yẹ kó wà láàmú Peter Obi sọ another thing tí wọ́n kọ sókè sí pé tóun bá jẹ́ president lẹ́ni ó máa engage Gumi lórí ọ̀rọ̀ pé kí ni àwọn
terrorist àwọn bandits lè pé kí ni wọ́n wá ó ní àmì politician if I'm in government today I would discuss and engage with Gumi give bandits what they want so kí ni bandits ń wá so that tí ẹ̀mí ọmọ Nàìjíríà fi balẹ̀ tí ò fi ní sí wàhálà of course yes anybody can any reasonable person can do that pé kí ni wọ́n wá gan. that is dialogue. that dialogue ẹ jẹ́ àjọ jókòó kí lẹ̀ ń fẹ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ mo ti sọ̀rọ̀ yẹn rí pé ẹbí ẹ Boko Haram yẹn kí ni wọ́n láwọn ń fẹ́ gan Lakurawa kí lẹ̀ ń fẹ́ gan kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ lórílẹ̀‐èdè yìí o eléyìí la lè ṣe eléyìí la lè ṣe that's all you understand sin ṣùgbọ́n àwọn tó lọ kó wọn wá nígbà June 2011 election bí 2015 election ni wọn mọ̀ pé yóò yí àwọn gan lọ́wọ́ báyìí so èmi náà o let me put myself aside the fact that pé tó bá ṣe pé ó bá correct o ipe Nnamdi Kanu ló sọ̀rọ̀ lábẹ́nu panikẹ́ lọ́dà bọ̀ ipe wọn agitate pé ẹjẹ́ á fún mi ní àfẹ́ Odùduwà àfẹ́ Biafra nobody should take me for that o because nígbà tí Abiola Yorùbá béèrè jù bẹ́ẹ̀ lọ and nobody was ever imprisoned except àwọn àdẹ́kọ̀ gan béèrè nǹkan tó jọ wọ́n béèrè wọ́n question military ní gbogbo gbà ẹ̀ so to me tẹ́ bá dẹ̀ wá wo trend kan ní Nàìjíríà láti 1998 gbàtọ́ Ọbásanjọ́ wà ń bẹ̀ ó ti Dàsúkì mọ́lé tó fi parí táàmù ẹ̀ gbàtí Yar'Adua dé ló release Dàsúkì gbàtí Jonathan dé Jonathan ò ti anybody mọ́lé ìgbà tí Buhari dé Buhari ti another ó ti òun náà ti ẹnìkan mọ́lé ìgbà tí bàbá yẹn náà dé sí òun náà ti ẹnìkan mọ́lé báyìí pé ó fẹ́ di trend Nàìjíríà ṣùgbọ́n lórí pé ṣé ká release Kanu or not èmi support pé kan release Kanu o èmi náà support ẹ̀ ṣùgbọ́n with conditions. nínú ọ̀rọ̀ kan tí ẹ sọ ọ̀rọ̀ kan wà tí bàbá mi Alhaji Oríyọmí Hamzat tí wọ́n máa sọ kódà wọ́n fi ṣe PSA wọ́n ní ìfikùnukùn ló pé ìfidàlúdà ò pé so that means Peter Obi ń sọ̀rọ̀ nípa ìfikùnukùn pé dialogue pẹ̀lú àwọn bẹ́ẹ̀ ni nǹkan tó ń sọnù pẹ̀lú àwọn bandit bẹ́ẹ̀ ni pé láti lè mọ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ eléyìí tẹ́ pa àwọn èèyàn tó kí lẹ̀ ń fẹ́ gan kí lẹ̀ fẹ́ ká ṣe fún yín ok sáwọn agitation yẹn sáwọn request ni eléyìí la lè ṣe eléyìí la ìdí tá a ṣe lè ṣe eléyìí tá a ṣe lè ṣe eléyìí tá a ṣe lè ṣe eléyìí ìdí tá a ṣe àwọn eléyìí ni. so kí wọ́n jọ síra wọn. so that at the end of the day a jọ wọ agree terms unfortunately tó bá ṣe pé àwọn tí wọ́n ń pè ní bandit tí wọ́n bá sọ ọmọ Nàìjíríà wọn ní láti kàn tiẹ̀ bá wọn discuss náà ṣùgbọ́n ẹ̀ lè mọ̀ wọ́n whether they are not Nigerian títẹ́ bá tó sit down pẹ̀lú wọn láti lè mọ̀ kí ni wọ́n béèrè fún so ìyẹn bẹ́ẹ̀ yẹn ó sọ̀rọ̀ nípa pé kan defend the fault wọn ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Nàìjíríà dáadáa èèyàn mẹ́rin institution mẹ́rin ló mọ̀ ń determine bóyá èèyàn ó wọlé election tàbí èèyàn ó wọlé. ok àkọ́kọ́ ẹ̀kejì kẹta kẹrin. the police INEC àtowó mẹ́rin. presidency the police INEC àtowó animasẹni wọ́n ti gbéyàn láti number 4 tó di number 1 rí whoso demanded ṣe governor number 5 nílé ẹjọ́ bọ̀ ẹjẹ́ àdó sí pé nǹkan báyìí tẹ́ ẹ̀ máa ń dìbò lọ́tọ́ bá ní inconclusive kí lẹ fẹ́ ṣe tí wọ́n bá láwọn orí kà kí lẹ ṣe ẹ ti débẹ̀ ẹ ti rókọ yín náà bí tẹ́ ti dìbò so gbogbo eléyìí defend the voting kí lẹ defend. kọ́mi fẹ́ mẹ́lẹ́ bóyá wá lọ. mo bẹ mi ò mọ ni mo kí lẹ fẹ́ defend what am I going to defend. tó tí a bá dìbò tán kéèyàn dúró tì. wọ́n tẹ̀ ká dọ́sọ̀ wọ́n ti ká wọ́n ní 26 la rí eléyìí náà rí 30 eléyìí 40 ó ti tàn á ti defend ẹ̀ náà. a tẹ̀lé débi tí wọ́n ti kó jọ. nígbà tí wọ́n kó jọ tán kan mélòó ní wọlé. títí wọ́n fi announce. àwọn wo ní wọlé. so bí gbogbo party ló mọ ní party agent. bẹ́ẹ̀ni ibi tọ́rọ̀ wà gangan nù àìmọye party agent tó wà báyìí bò wọ́n ara wọn. not all. àìmọye wọn tó wà báyìí sọ Paul. what is the percentage of. that I don't know. àwọn tí ìgbà tí wọn ò ríra sí àkàn wọlé ìgbà tí wọn ríra sí àkàn ìgbà tí wọn ò ríra kan wọlé àkàn wọlé. party náà ò gbọdọ̀ fi ẹni tí wọn ò bá finú tán. tẹ fowó lé lọ́wọ́. tẹ bá gbọ́ bùkátà rẹ̀. no mo ń ṣàlàyé ni. ẹ tí ẹ bá finú tán. iná ní sọ tí ẹ máa pé. ṣe pé bí ẹ ṣe finú tán ẹ ti gbẹ́ lè bá gbọ́ bùkátà ẹ bí mo bọ́ ṣe báyìí lánàá ṣùgbọ́n ẹni tí ò lówó tẹ̀ fi ṣe party agent. ṣẹ́gbọ́n tí Peter bí sọ ó ní our election today is transactional èló ni màá dìbò èló lọ fún mi níta bá ẹ mọ̀ pa ti wọ ẹ pa ti ní problem Nàìjíríà ṣá ẹ rí i pé àwọn tí ò ní túmọ̀ tí tó wọn educated illiterate wọn ẹlòmíì wọn lọ school wọn lọ ra certificate ẹ mọ̀ náà rúlu wa lọ́sìn àwọn ọ̀rọ̀ tí ì tó sọ ẹ pa àwọn náà rúlu wa. Sọládòyìn Adétutù bóyá ẹ̀gbọ́n tí mo sọ yé o bóyá ẹ̀gbọ́n tí mo sọ yé dáadáa mo ní wọ́n máa ń sọ pé nínú àwọn ọ̀nà tí wọ́n máa ń gbà yanjú awuyewuye aáwọ̀ òní dialogue gẹ́gẹ́ bí Peter Obi ṣe sọ yìí so bẹ́ẹ̀ bá gbọ́ PS dára ẹ mọ̀ pé bí wọ́n ti máa sọnù pé kéèyàn ó fi kù lókun
ó pè ju kéèyàn máa fi ìdàlúdà lọ war ò ní fi ìdàlúdà bẹ́ẹ̀ni dialogue so nínú war yàtọ̀ sí bí àwọn ìṣesí àwọn bandit ó yàtọ̀ war ogun ó ní ìfidàlúdà so tí bóyá ẹ̀gbọ́n mi yé war ṣùgbọ́n kájọ jókòó kájọ sọ̀rọ̀ nífikùnlukùn war ó ní ìfidàlúdà ogun so ọlọ́mọdé àárí. àmín no àmín ọlọ́mọdé àárí àmín. ní tí Peter sọ lórí ọ̀rọ̀ election lórí leadership náà wọ́n dẹ̀gbà we are only need Nigeria ní leader tó lè fi rẹ̀ rúbọ rúrọ tí mo sọ pé kó parẹ́ but pé ní you stand your ground pé no matter what nǹkan báyìí mo fẹ́ kó ṣẹlẹ̀ nǹkan báyìí ló lè ràn wá lọ́wọ́ ọ̀nà tá a lè gba inter need ní leadership wọ́n ní gbogbo tí orílẹ̀-èdè wọn nílò láyé lọ́lọ́run pèsè fún wa the only thing tá yẹ ká ṣe fúnra wa ká wá leader àdèní nǹkan tó ń dà láti sọnù so be that as it may èmi náà agree pé kò yẹ kí Kanu wà ń bẹ̀ mọ́ ẹ̀yọ́ àjọ jókòó stay home policy every Monday tí gbogbo orun tó fi fà tán fi jókòó pẹ̀lú ẹnu pé eléyìí tọ́ ní káwọn èèyàn mọ̀jà every Monday àbí Tuesday yìí kí ló ṣẹlẹ̀ ó yá sísọ lójú egun jẹ́ àmọ́ tó ṣẹlẹ̀ then number 2 ni pé àfẹ́rù ẹ̀ máa fẹ́ kí commercial activities kó máa tẹ̀síwájú ẹ jọ wọlé pẹ̀lú condition ibi tó wà yẹn let me tell you ẹ̀ ń strengthen àwọn kan láti tún lè lé sí nígboro ní bọ́jà bá mu jáde tẹ́jọ sọ̀rọ̀. lọ́nà wọn fi strengthen àwọn kan. inú àwọn kan mọ̀ bàjẹ́ pé wọ́n fi Kanu síbẹ̀ èèyàn wa ni wọ́n mọ̀ dàlúrú let me ask you a question ìgbà tí Kanu ti wà ń bẹ̀ lẹ́nìí tó ti fi síbẹ̀ ẹ jọ níjọ́ wo lẹ gbọ́ pé wọ́n ṣe every Monday every Tuesday. wọ́n ṣe mọ́ so irú yẹn tó bá jáde tí irú yẹn bá jáde sí àfẹ́kírú eléyìí continue mọ́ àfẹ́rú eléyìí mọ́ àfẹ́rú nǹkan báyìí mọ́ kó ju bẹ́ẹ̀ lọ ẹ̀ẹ́dẹ́jọ́ òun náà lè jẹ́ free person láàrin ìgboro that's all. ẹ já lọ constituency yín. ok èwo lókè èwo ni constituency yín. media. Media is my first constituency. ok èwo ni second. n tá n sọ lọ́wọ́ yìí. bóun ni second ṣé o ti dé. mo fẹ́ ká lọ agbọ̀n òṣèlú náà. ok mo mọ̀ pé ẹ láìkì òṣèlú gan. bẹ́ẹ̀ náà la sọ yìí mo láìkì o. mo fẹ́ lọ bí òṣèlú gangan mo ń bọ̀. ok. ẹ káàbọ̀ padà bá ń gbé kínní sí ojú àmọ́ kọ́fíń balọ̀lá yorùbá wọn ní ó ń bọ̀ asọ́nà náà nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ètò láàárọ̀ yìí pé ó ń bọ̀ àwọn aládẹ́ẹ̀dẹ́ ṣùgbọ́n lásìkò tá a wà yìí wọ́n ní ojú gangan là á mú tó mẹ́sẹ̀gì ẹ̀ wò. I heard those bandits came out of the national park to move to a different direction and met some vehicles coming from Ilorin on the road. At that, they started shooting at them and 2 persons got injured from the gunshot and have been rushed to and admitted at Adeniyi Hospital at Igbope. But we saw people running and saying they heard bandits have entered Kara Market. Afterward, we saw Amatekun personnel, number of vigilante group and some group of 112 men with then gun going to Budo Alaji
in search of the bandits. Now àwọn kanranjẹ́gbọ́n àti láàwọ̀ yẹn bandit wọ́n ti débi kan tán ń pè ní budo alaji yẹn according to the thing tá a gbọ́ ó jẹ́bi tó súnmọ́ Ìgbòho wọ́n dẹ̀ ti ransack ibẹ̀ wọ́n ti lé àwọn villagers kúrò báyìí wọ́n sì ń bẹ̀ mọ́ àwọn èèyàn ti sá jáde nínú budo alaji lẹ́gbẹ̀ẹ́ Ìgbòho gbàtọ́ ní pa àwọn bandit ti débẹ̀. Now we are calling the attention of the police commissioner Ọ̀yọ́ state ọ̀rọ̀ wọn dé Ìgbòho ọ̀rọ̀ wọn dé budo alaji yẹn sìn wọ́n láwọn ọdẹ ti wà níbẹ̀ because wọ́n jẹ́ káwọn tó níbẹ̀ yẹn gan gbé bẹ̀ mọ́ sí wọ́n ti lé wọn kúrò níbẹ̀ so kí police commissioner jọ kán lọ sọ́nà èrè àyẹ̀sí láti lọ identify àwọn kanranjẹ́gbọ́n táwọn à ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ wo àwọn èèyàn náà ń sá lójú òpó yìí àwọn èèyàn náà ń sá lọ káàkiri yìí tí wọ́n lè dúró sínú ìlú wọn mọ́ ní ìbẹ̀rẹ̀ wọ́n pè ní budo aláàjì lẹ́gbẹ̀ẹ́ Ìgbòho ó dà pé bẹ́ẹ̀ ni Ìgbòho ti bẹ̀rẹ̀ àwọn onílẹ̀ gangan àwọn aborigine of the place náà ń sá lọ yìí then wọ́n dẹ̀ ròyìn pé wọ́n spray àwọn èèyàn wọ́n spray mọ́tò tó ń lọ láti Ìlọrin tó lọ wọ́n spray wọ́n náà ti kó wọn lọ sí hospital so kí police commissioner jọ kán lọ sí ọ̀nà Ìgbòho-nsìn kán lọ síbi tó ń pè ní budo aláàjì ní Ìgbòho-nsìn ó ń dàrú. ẹ jẹ́ ká wo àwọn níbi gan Mr. Kosim Ọláníwájú wọ́n ní Kisi was reportedly attacked by the bandits on Friday. The same thing náà wọ́n àwọn bandits tún lọ attack Kisi. ẹ jẹ́ ká wo so Kisi àti Ìgbòho wọ́n súnmọ́ra. àwọn mọ́tò tí wàhálà tẹ́ bá gbé àwọn mọ́tò. àwọn mọ́tò tó ń bọ̀ láti Ìlọrin tán yìn níbọn yẹn we can see them now. wàhálà tẹ́ tẹ́ bá so kí police commissioner Ọ̀yọ́ state kan lọ Kisi Friday wọ́n attack Ìgbòho as we are talking. orí bùdó alájí àwọn èèyàn sí ń bẹ̀ mọ́ báyìí. ẹ jẹ́ ká wo àwọn mọ́tò tí ìbọn bá àtàwọn èèyàn ìbọn tó ti bá àwọn mọ́tò. ó bá àwọn èèyàn náà fẹ́ náà kó lọ sí hospital. náà fẹ́ náà kó lọ sí hospital. both Kisi and Ìgbòho dẹni kí ni ẹ ti ṣẹlẹ̀. ẹgbẹ́ wa. mọ́tò ni àwọn mọ́tò tí bọ́n bá ní ẹ ti rí gíláàsì yẹn. ẹ wo táyà yẹn. so ẹ wo bọ́ ṣe fi bọ́ fọ́ táyà. mọ́tò rẹ́ẹ̀dì kan ó tẹ wà tẹ́ yí pé. àwọn tí bọ́n bá ní ẹ wo lẹ́yìn ọ̀run àwọn tí bọ̀bá ni ṣe ti rí àwọn nù ẹ tí a bandit yìí níbọn ní both Kisi ànígbò oníbùdó alájì. mọ́tò bóyá gọ́ọ̀fù nìkan wà mẹ́tẹ́ pé àyẹn rí ibi tó ta wọ̀. tó wọlé látara ó ní àwọn ibi tó ta wọ̀ nù yes so ọlọ́pàá káwọn kí police commissioner jọ kán bá débùdó alájì yẹn nígbò then ká dé Kisi náà wọ́n strike ní Kisi jọ Friday náà the same bandit náà ni kán bá débẹ̀ o. àwọn tí bọ̀ bá nìyẹn ẹ rí plaster ẹ bọ́ ṣe plaster owó gbogbo èjìká máa yẹn àwọn nìyẹn gbọ́ àwọn tí wọ́n yìnbọn ní mọ́tò ni wọ́n dàbọ̀ bò yìí so kájọ kan bá lọ síbẹ̀ o wọ́n ti ransack ibẹ̀ yẹn wọ́n ti lé villagers kúrò wọ́n ti fẹ́ sọ bẹ̀ yẹn di káì mọ́ o àbí kọ́ àwọn ọlọ́pàá tètè lọ wọ́n ti fẹ́ sọ bẹ̀ di káì mọ́ ẹ rí àwọn èèyàn ló ń sá lọ yìí náà ń sá nítorí pé àwọn bandit ti débẹ̀ so gbogbo area Kisi Ìgbòho yẹn ó ti gba ìfura àfi táwọn ọlọ́pàá tó bá lọ rescue wọ́n ròyìn pé àwọn ọdẹ ìbílẹ̀ ti wà níbẹ̀ but ẹ mọ̀jà fi tọ́dẹ ìbílẹ̀ nìkan ṣe torí pé àwọn ọdẹ ìbílẹ̀ bá mú wọn ẹ̀ ní pé kó nǹkan sọ́dọ̀ lọ́gẹ́ bí ẹ jẹ́ kọ́lọ́pàá wà ń bẹ̀ báyìí. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a máa ń sọ ní gbogbo ìgbà ó ní pé if you see something. say something and government will do something iná ló jẹ́ káwọn náà sọ̀rọ̀ báyìí. DPO ọlọ́pàá Àgbàgì ní ọ̀sẹ̀ tá a lò tán nǹkan kan ṣẹlẹ̀ ní agbègbè kan bá a ṣe gbọ́ information yẹn látàwọn lólobó kódà a send nọ́mbà ẹni tó reach out sí wa tó fún wa ní information yẹn a send ẹ̀ sí DPO so àwọn ni kódà ó yẹ ẹni yẹn lẹ́nu pé ṣé àwọn lè tètè rí àwọn ẹ̀ṣọ́ aláàbò báwọn ṣe pè wá táwọn náà wọ́n lọ bẹ̀ immediately nígbàgì àwọn ọlọ́pàá Àgbàgì wọ́n lọ sí immediately nǹkan sọnù prompt action nìyẹn. it was around after 10 ó ní information yẹn kàn wá lára wọ́n dẹ̀ lọ síbẹ̀ wọ́n dẹ̀ lọ kódà ó ń ya àwọn ará àdúgbò yẹn lẹ́nu pé àwọn lè tètè rí ọlọ́pàá tí ó ṣe bá dìṣẹ́ mo nígbàgbọ́ pé pẹ̀lú bá ṣe sọ police commissioner gan gbéra láti rí i pé wọ́n dé gbogbo èrè Kisi Ìgbòho yẹn kán lọ confam nǹkan tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mr. Kosim Ọláníwájú wọ́n ní bandits strike Kisi Ìgbẹ́tì road for second consecutive day. ó ti dẹ̀ méjì báyìí. at least 2 persons have been killed and several others injured in separate attacks by suspected bandits along Kisi Ìgbẹ́tì road corridor Ọ̀yọ́ state on Friday and Saturday. Saturday as in àná. The first attack occurred around 9:30 p.m. on Friday lálẹ́ June 12, 2026 when government ambushed a moving vehicle along Kisi Ìgbẹ́tì road and electricity workers identified as Masood Kayode
popularly known as Mr. K, and one other passenger was shot dead during the incident. Yeah. Multiple other occupants sustained injury from gunfire. Saturday afternoon ambush. On Saturday, June 13, 2026, another attack was reported along the Igbeti Asics near Oko-Oloyun National Park. Eyewitness said heavily armed men dressed in military camouflage emerged from the forest and opened fire on passing vehicles around 3:25 p.m. Among the vehicles targeted were a red Golf saloon car, red Golf, commercial passenger bus whose tire was whose tire was punctured by bullets. 4 occupants of golf car, including driver Alhaji Rafiu Jima and one Mr. Jubril Jelili, sustained serious gunshot wound. One traveling from Igbeti to Saki. Despite their injuries, the victim reportedly managed to drive back to Igboho, where they were rushed to the hospital for emergency treatment. Security response. Security personnel, including operative of Nigeria Security and Civil Defence Corps (NSCDC), Police Division in Igbope and Igbeti, Amotekun Corps operative and local forest guards were deployed to the scene. The operatives secured the area and cleared the road to allow stranded motorists to continue their journey. No deaths have been confirmed from Saturday attack. Through the injured victim remain in hospital receiving treatment. Growing concern over Old National Park. The attack have intensified concern over growing insecurity. ọ̀pọ̀. ǹjẹ́ ó kàn sí ẹ̀rí pé tí a bá ti rí àwọn tó wọ uniform Nàìjíríà mi èèyàn ò ní dúró mọ́. èèyàn ó tètè gbé àwọn ẹ̀ṣọ́ aláàbò ni. àní tí èèyàn bá dá yẹn dúró èèyàn ò ní dúró mọ́ because àti mọ̀ pé kì í ṣe Nàìjíríà mi ni wọ́n àwọn bandits ló wọṣọ sójà báyìí. ǹjẹ́ kódà kan dúró lọ́ọ̀kan bẹ́ẹ̀ yóò tẹ̀ pé máa bọ̀ aráàlú o kì í ṣe sójà àwọn apààyàn ni o ní ìṣe any boy tó bá ti wọ uniform sójà òní ò wá fẹnu ẹ̀ sọ̀rọ̀ pé sójà yóò máa kó wa lọ báràkì pẹ̀lú ọlọ́pàá aládẹjọ́ máa lọ báràkì ibi tó wà. kò sí sójà tí wọ́n ní kó dúró lọ́nà ọ̀gbẹ́tì kó mọ̀ yìnbọn sójà wo ni ó mọ̀ yìnbọn lọ́nà ọ̀gbẹ́tì ẹ ti mọ̀ pé àwọn kìíní ni sójà ò dáde wọ́n mọ̀ jẹ́ pàrọ̀ wọ́n mọ̀ sí sójà wọ́n kò sí bí yàn ṣe ní sójà ẹnì kó mọ̀ sọ mi pé sójà bò sójà kọ́ àwọn sójà kò sí kó ń bò lẹ́tì rọ́ndà wọ́n wà nù gbótọ́ wọn àwọn ọmọ kiri sìn ṣùgbọ́n àwọn tí ń dúró lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà lọ́nà ọ̀gbẹ́tì tí wọ́n sọ sójà àwọn Boko Haram ni àwọn lákùrà wà nìyẹn. kí wọ́n tètè àwọn ìṣọ́ aláàbò wọn kọ́ wọn gbogbo. ẹ̀wọ̀n tán ṣe ní mẹ̀sì wọ́n gbá wọn mú wọ́n ti ẹ̀pẹ́ tiẹ̀ pèrè ayé pé sójà ní nǹkan ti dún lára wọn náà ẹ ti fi ilé ẹ̀ la. The deputy governor was there yesterday to assess the state of things. ó dà pọ̀ náà lu wọn nìyẹn. ọ̀nà ọ̀dọ́ wọn ni ó ti dá a bá nígbà tí deputy ti lọ. deputy ti lọ ó fi hàn pé kò sí rọ́nù story yẹn ṣe pé lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí lẹ́lẹ́kẹta sí kò sí rọ́nbẹ̀ bọ̀ kí police commissioner má dúró. ìpèsè àwọn wọlé láti òkè ògùn pé báyìí. especially ìlú tí wọ́n ti lé àwọn èèyàn kúrò yẹn kan ẹ pé wọ́n ṣe ṣẹ́ńkà emmanuel tán lọ dominate bẹ́ẹ̀ kán tètè lọ bá wọn. ibi ibùdó alájì kan lọ síbẹ̀ ẹ̀kọ́ dẹ̀ mọ́ dúró de pé sójà nìkan náà mọ́ ó náà pé rí àgbòho nìyẹn ibẹ̀ ẹ máa strong díẹ̀ kákó dání. èwo ni ibẹ̀ yẹn máa strong díẹ̀. ok mo gbọ́ kákó dání gidi ni àní Mercy lè lọ bá wọn bí wọ́n ti mú mi lọ wọ́n ti bá wọn wọ́n sì fà wọn lọ́lọ́pàá mọ́ ọ̀pọ̀ lè jẹ́ èèyàn mọ́. ẹ já lọ́dọ̀ àwọn aráalé ọjọ́ ti lọ. no problem. ẹ já lọ́dọ̀ àwọn aráalé. gbá wọn ní nǹkan tí. baba is from Kisi. baba wo no. deputy governor. àwọn lo sàárẹ̀ kọjá ń bẹ̀ yẹn ni. èwo ni wọ́n lo sàárín sí. wọ́n lo sàárín kọjá. ibi tí sírù ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí wọ́n lo sàárín kọjá ń bẹ̀ náà ni. àní àwọn lo sàárín deputy governor àti ń bọ̀ láti lọ́rin ṣé sàárín ni ẹ lò ṣáájú ìbáṣepọ̀. ara inú mọ́tò ni wọ́n wà. àwọn ọ̀rọ̀ àmọ́ bọ́n ti rìn. àní wọ́n lo wọ́n sì ní kọ́ kódà wọ́n bá slow wọ́n lo sàárín kọjá ni ṣùgbọ́n ẹni tí lọ ra rúra ta lọ́nà Ìlọrin tí ń bọ̀ sí yìí kìíní ni ó lo sàárín. 07041001887 07041001887 tàbí +44 láti òkè òkun ẹ lè pè wá sórí +4474 tàn fóònù +447405697158 +447405
697158 jágbọ́ kẹ́ni. ẹ kú ìgbádùn ètò yìí àkókò ti tó faraàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò ṣùgbọ́n ẹ má gbàgbé o ẹ jẹ́ àgbọ̀rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò àgídìgbò. so àwọn àwòrán ìgbà tí deputy governor wà ń bẹ̀rù. ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀. ẹ kú tó. yes sir. mo kí atọ́kùn àti ọba àgùnbẹ̀rún. ẹ ṣe sà. ọpọlọ yìí. ìyàwó. àmín. èmi ni mo sọ ọ́ jẹjọ mi sọ́dọ́ láti olódó ni. mo ní kí ní ètò ààbò yìí ó ń dúnkùkù lajà mọ́ pọ́tìrì public yìí bàbá. àdúrà ni ẹjẹ́ àgbà wọ́n ní kòtòrò ìlà kíní kan fún un pé kí wọ́n mójútó torí àní bísíǹsì jẹ́ ń ṣe àwa ní tíà kí wọ́n dàpọ̀ wọ́n mójútó kíní ń bàjẹ́ lọ wọ́n mọ̀jọ́ bàjẹ́ àdúrà ni wọ́n gba orílẹ̀-èdè àgídìgbò ní bàjẹ́. àmín ẹ ṣeun 07041001887 john dufi ayo hello ẹ káàárọ̀. ẹ káàárọ̀. yes sir. ọlọ́run ọba wa ṣe o. àmín. kọ́mígbẹ́ni agbádùn yín o. ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni wípé ẹ̀yin náà lẹ́ ń lo orin fún wa lágídígbò wípé bá a bá ní òkàn wá tẹ́ ń ṣe lọ́wọ́ yìí ó lè kẹ́ ní ọkàn wá. nígbà kínní ìlú wà ní gbígbóná tó wà lókè lọ́hùn à ń sọ pé òkè lọ́hùn òkè lọ́hùn ni tó yẹ ká múra àmúra níṣẹ́ ó dé èkìtì gangan à ń sọ pé èkìtì ni ó ti wá dọ́dọ̀ wa báyìí níṣẹ́ kí la fẹ́ fi ṣe báyìí. àwọn tí màá bá níṣẹ́ ṣé wọ́n kàn wọ́n lè fẹ́ mọ̀ ni. ìtọ́ bá fi dé kìsì tó fi dé gbogbo bẹ̀rẹ̀ kẹ́kọ̀ọ́ tí ìwọ̀n bàdẹ ni. kọ́nà òun làwọn ẹ̀ka wa sọ fáwọn olórí wa tí wọ́n dìde nílẹ̀ kí wọ́n má jà kú tọ́ báyìí. orúkọ mi ni bámi dúró láti lánàá. ẹ ṣeun 07041001887 plus 4474056971158. hello ẹ káàárọ̀. ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà. ìgbà yìí gbogbo eléyìí àwa tí ọ̀sùn mọ́tàlá àti dájú ní sọ̀rọ̀ látọ̀sùn ọ̀sùn láwa yìí àwa tá a wà lọ́sàn gan ọkàn wa ọ̀bá ni kọ́lọ̀ ọ̀bẹ nígbà rẹ̀ kọ́ bá ní dúró ayé ìjọba wa nínú gbogbo ẹ̀yìn wọ́n fún wa lówó owó àpòlù owó òkànlù tí wọ́n bá ní mẹ́ lérí rẹ̀ kí àná kí wọ́n mọ̀ ìpanirun tán bẹ́ẹ̀ bí sọ́nù rédíò báyìí láyé àwa ń já lọ́sùn báyìí kọ́lọ̀ ọ̀sán wa o. àmín. Yes, sir. Hello. Hello, ẹ káàárọ̀. ẹ káàárọ̀. Lẹ́sà, ó yà wá lẹ́nu pé ìyá àjò láàrin kan náà lóò ní ẹtì ní kòwé náà máa gbà máa kòwé. Ní ìgbà tó ti dé Ìlọrin tí ń rí gbá tí ń dáwò ó ẹ̀ka ti mú wálé náà lọ́yọ̀ sí orí Ọlọ́run. Wọ́n bá pa wọn pẹ̀lú ẹgbẹ́ ìsìnkú wa ní ìsìnkú bí ẹni ìbàdàn yìí yá bàtàdá ọkàn wọ ọ̀balẹ̀. Èmi láti bàbá lọ gbàdúrà wa o. àmín. ẹ ṣeun 07041001887 plus 4474056971158. hello. hello ẹ káàárọ̀. ẹ ti wà lójú òpó ẹ káàárọ̀. hello ẹ káàárọ̀ à ń gbọ́ yín. à ń gbọ́ yín. Mr. Complex sẹ́ni mo kí wọ́n sí ọ̀rọ̀ ìlú ọ̀dọ́ àṣà tó wà. àmì sà ẹ káàárọ̀ sà. ọlọ́run ti wá sílẹ̀ fẹ́ rí àwọn kọ̀ọ̀kan wà lóye pé Nàìjíríà pẹ̀lú ìmọ̀ police aspect tí polisi àti ní ìdúró pọ́lísà ní àwọn ìdí ṣe ní olóṣèlú kọ̀ọ̀kan náà ní wọn sí àkọ́kọ́ fọ́ọ̀lù kọ̀ọ̀kan àti ṣe. wọ́n ló léṣèlú. gbọ́ yín dáadáa. ẹ̀lú sẹ́gbọ̀n. gbọ́ yín dáadáa. ìyàwó ọmọ ológun wọ́n ti fi sílẹ̀. ìyàwó rábè. Abubakar. ẹ káàárọ̀ àgídìgbò. ẹ káàárọ̀ sà. àgídìgbò ní bàjẹ́ o. àmín. Àlájí Oríyọmọ ẹ bá ní kí wọn o. wàá gbọ́ sà. ibi tí wọ́n ń wò lọ́ọ̀kan Ọlọ́run mú adébẹ̀ nírọ̀rùn lágbára Ọlọ́run. àmín sà. mo kí comrade Fẹ́mi èmi máa ń gbádùn yín lọ́tọ̀ọ̀lọ́tọ̀ náà. gbogbo aráàlú náà ní gbádùn yín ẹ̀yin náà gbádùn ara yín o. àmín. Afọlábí ló ń sọ̀rọ̀ láti mọ́nà tán.
ètò ààbò yìí ó ní ọjẹ́ sísọ lásìkò yìí ó ti tó sísọ bẹ́ẹ̀ sì tẹ̀ mọ́jọba létí àtàràlú òun náà ni gbogbo aráàlú ń gbọ́ ètò òṣèlú náà ẹ̀ ń sọ gbogbo ẹ̀ náà ló yẹ ká máa sọ nǹkan wọn o 2008 ni mo lóòdù gáàsì ní ìjẹta ní mọ́nà tán nǹkan wọn o epo kerosene kò ṣeé kàn ẹ máa bá ní sọ fún ìjọba náà pé nǹkan wọn o nàìjíríà ò rí dry tẹ́lẹ̀ o ìjọba eléyìí ni mo rí pé kò yan minister for petroleum láti jọ nàìjíríà ti dé nàìjíríà ẹn tó yọ subsidy tó sọ pé kò sí subsidy tẹ́lẹ̀ tó wá débẹ̀ tó yọ subsidy ní tí ò sí lọ́yọ̀ tó wà ń fi ìyà jàráàlú Ọbásanjọ́ ló increase owó epo jù nígbà mẹ́fà àbígbà méje owó tó fi lé òtún 100 naira àwa NNPC níwà ń control owó epo àti Dangote èmi ọ̀gbọ́rú ẹ̀ rí o ọjọ́ orí mi ń lọ 70 báyìí mi ọ̀gbọ́rú ẹ̀ rí o látijọ́ mo ti dé Nàìjíríà NNPC àti ẹnìkan ló ń dàrẹ́tò owó epo Buhari gan dàrẹ́tò owó epo Nàìjíríà ẹ jọ̀ọ́ ẹ bá ní sọ fún ìjọba eléyìí Ọlọ́run gbà wá o gbogbo nǹkan ló dojú ní ètò ààbò ẹ̀yìn bó ti rí ni o àwọn tó wà ní àwọn àhámọ́ Ọlọ́run bá ní gbà wọ́n jáde o. àmín ẹ ṣé o ẹ ṣé gan ni. Afọlábí ló sọ̀rọ̀ láti múnà tán. ẹ ṣé gan ni. hello ẹ káàárọ̀. hello ẹ káàárọ̀ ẹ ti wà lójú òpó. ẹ káàárọ̀ sà. wọ́n ní orúkọ mi láti London. ẹjọ́ lórí ètò ààbò ní ilẹ̀ Yorùbá yìí ó ti ń kan wá lómi inú tó lágbára gidi so káwọn èèyàn wọn náà tí wọ́n jáde because ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò rẹ́dí láti dáàbò bo aráàlú bí nǹkan ṣe ń lọ ààbò ara wọn nìkan ló jẹ wọ́n lógún so káwọn aráàlú gangan ìjọba Yorùbá kò ń ṣe ibi tó yẹ pé ẹ̀sìn ó ti fàyè gba wípé kí ẹ̀sìn kan máa jẹ gàba àti yorùbá àti muslim àti christian àti abaláwo àti wọ inú ara wa kò sí ìdílé tí wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí muslim bẹ́ẹ̀ lórí christian níbẹ̀ so báwọn kìíní ṣe ń wọlé ṣe gbogbo àwọn tó wà lóko gan ọ. nẹ́tíwọ́ọ̀kì yẹn ò dáa òjà àárín yín bọ̀ dáadáa ẹ jẹ́ àmọ́ lọ́lé káwọn lọ́lé lókù káwọn John Dofe á ti dé o. comrade Fẹ́mi Babalọlá Ọbagun ó dàrọ. overall ni ọmọ mú tiẹ̀ Ọláyínká Abdulwahab Oko-Oloyun apèdègbà ìwà lóko mẹsẹ tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Sọ́kàn Wá special láàárọ̀ ní aago 9 àbọ̀ látúnpàdé láàárọ̀ la lórí ètò Sọ́kàn Wá ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnàná àti èrò àwọn olùdásètò kì í ṣe ohun tí iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn tó fòǹtẹ̀ lù.